Ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin ọmọlúwàbí, ọmọ Yorùbá àtàtà, ẹ kú dédé àsìkò yìí. Ṣé dáadáa ni a bá yín? A kí yín ní tológun tológun, a kí yín ní tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́. Fún ẹ̀yin ọmọ lẹ́yìn Kristi náà, a kí yín kú ọdún o. Àbí ká dẹ̀ máa kí gbogbo wa náà ni pé a kú ọdún, a kú ìyèdún o, ẹ̀mí ó ṣọ̀pọ̀ rẹ̀ ní ayé o àti láàyè wa o. Ẹ kú àmójúbà ètò ti tèní. A tún ti dé bí a ṣe máa ń dé. Ẹ̀yin náà mọ̀ wípé ètò tèní náà tún máa lẹ́tìkẹ̀ bí a ṣe máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ nìyẹn. Mi ì tún dá wá lénìí. Mo wá pẹ̀lú àlejò wa náà, àlejò wa nì tí gbogbo yín ti mọ̀ bí ẹní mowó. Orúkọ ti tèmi ò yí padà. Èmi ni Ààrẹ Babátúndé, mánéjà fún ẹgbẹ́ àjùmọ̀ṣe Yorùbá nílé lóko lódò àti ní ẹ̀yìn odi. Bàbá, ẹ dárúkọ yín fún wọn, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀yin náà wà níbí pẹ̀lú wa. Ẹ ṣé atọ́kùn, ẹ ṣé púpọ̀. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi o pé a kú dédé àsìkò yìí. A dẹ̀ sì kú àti àkúgbàdégbà. A dẹ̀ tún à ń kí àwọn Yorùbá tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Krìstẹ́nì fún ọdún Kérésì tí wọ́n ṣe kọjá yìí, pé a kí wọn pé ọdọọdún báyìí òun là ń rí orógbó, ọdọọdún là ń rí ọmọ obì lórí àtẹ, pé kò sẹ́nì kankan nínú wọn tó máa pọdún jẹ àtàwa náà. So a kí yín. Orúkọ tèmi ni Ọ̀rúnmìlà tí gbogbo yín ti mọ̀, tí mo jẹ́ akọ̀wé secretary fún ẹgbẹ́ àjùmọ̀ṣe. Ẹ ṣé gan. Lénìí, a fẹ́ kí ẹ pè wọlé because a fẹ́ kí kẹ́ share one or two experience tí ẹ bá ní lórí ètò tí a gbé kalẹ̀ lénìí. The call of the Yoruba political and natural leaders. Stop marrying non Yorùbá in Yorùbáland. Òun ni a pè àkórí ètò yẹn ní èní. A máa mú bọ̀ ní ẹsẹẹsẹ because ṣe mọ̀ wípé kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí láyé. Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́, òun ni àwọn àgbàlagbà máa ń sọ. Màá fẹ́ kí a kọ́kọ́ mú
ní ìgbà tí ogun ṣẹlẹ̀ nígbà kan rí, tí àwọn jagunjagun Ìbàdàn tí wọ́n lọ jagun ní ibì kan. Màá fẹ́ kí bàbá Ọ̀rúnmìlà kan bá wa ṣàlàyé ẹ̀, mo fẹ́ fi rán yín létí ni. Wọ́n nígbà tí wọ́n jagun níbẹ̀ yẹn, tí wọ́n kó ẹrú tán kẹ́rù tán kó gbogbo ẹ̀ wá síbàdàn, wọ́n wá discover wípé àwọn alágbára Ìbàdàn àtàwọn ọmọ Ìbàdàn wá ń fẹ́ àwọn àjèjì yẹn tí wọ́n jẹ́ ẹrú. Wọ́n ní baálẹ̀ Orówùsì kan, because baálẹ̀ ni wọ́n ń jẹ ní Ìbàdàn. Wọ́n ní baálẹ̀ Orówùsì ló ṣe òfin wípé kí gbogbo àwọn ojúlówó ọmọ Yorùbá tán jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn má fẹ́ àjèjì wọn. Bàbá, ṣé lóòótọ́ ni ìtàn yìí? Ẹ ṣé púpọ̀ atọ́kùn. Òótọ́ ni 100% òótọ́. Nígbà yẹn, ogun tí wọ́n lọ jà ńgbà yẹn, tí wọ́n fi ṣe òfin yẹn, tí baálẹ̀ ṣé Orówùsì ni àbí ìkan nínú wọn ni Orówùsì àbí Olúgbòde. So ni wọ́n ṣe òfin yẹn nígbà yẹn pé ṣé mo àwọn jagunjagun tẹ́ bá wò ó, tán bá lọ jagun ẹlòmíì ò ní ìyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé mọ̀, tán bá dẹ̀ ti lọ sógun bẹ́yẹn, ààbọ̀ ogun, wọ́n máa kẹ́rù, àwọn obìnrin máa ń pọ̀ nínú wọn, ṣó ti yé yín sí. So ó dàbí gratis ni, ó dàbí ọ̀fẹ́ ni, kì í ṣe pé ó dàbí ọ̀fẹ́ náà ló máa ń jẹ́ fún wọn. So wọ́n máa ń rí as opportunity leléyìí o. So ẹlòmíì tó fẹ́ ẹyọkan, méjì, mẹ́ta á fẹ́. So now nígbà yẹn ni àwọn alákòóso Ìbàdàn ńgbà yẹn wọ́n wá wò pé kíní yìí ó mà máa lẹ́yìn, because tẹ́ bá wò ó, fún bí àpẹẹrẹ kí Ìbàdàn ńsìn kó lọ sí ẹ jẹ́ á ní kó lọ sí ilẹ̀ Íbò kó lọ jagun, bóyá ó lọ sí Enugu, ó wá jà wọ́n lógun, wọ́n win ogun yẹn, wọ́n wá kó àwọn obìnrin ará Enugu, a fi ń ṣàpẹẹrẹ ni o, kán wá kó wọn wálé, kán wá máa fẹ́ wọn, kán máa ṣabiyamọ fún wọn. Ṣé àwọn obìnrin tó jẹ́ pé wọ́n mọ̀ pé ojú ogun náà ti kó àwọn wá, tán ti pa àwọn ọkọ àwọn, tán ti ṣe gbogbo ẹ̀, àwọn ọmọ tán bá bí yẹn lóòótọ́, àwọn ọmọ yẹn Yorùbá ni wọ́n, ará Ọ̀yọ́ ni wọ́n, ará Ìbàdàn ni wọ́n, àwọn ìyá wọn yẹn máa gbin oró sí wọn nínú. So kíní yìí ó máa, tẹ́ bá dẹ̀ wò ó naturally àwa ọmọ pàápàá jùlọ ọkùnrin, a máa ń gbọ́rọ̀ sí ìyá wa lẹ́nu. In fact, tó bá jẹ́ pé ìyá wa gan, tá bá tiẹ̀ mọ̀ kan bí ìyá yìí mà ṣe àṣìṣe, à ń fẹ́ dojúkọ wọ́n. So gbogbo ọ̀rọ̀ ète, irọ́ tó bá máa pa báyìí, á kàn máa pá sí ọmọ yẹn létí láti kékeré ni, kíní yẹn á wá grow sí ọmọ yẹn ní ara. Nígbà tó bá wá grow sí lára tán, tó ti wá ń dàgbà, tóun náà bá dẹ̀ lọ wà nípò aláṣẹ ní ibẹ̀ yẹn, so wàhálà ló máa padà dé bá wọn. So àwọn nǹkan tó jẹ́ pé ìjàmbá tó wà nínú ẹ̀ tó pọ̀ gan, so iná fi ṣe òfin nígbà yẹn pé ká má fẹ́, pé àwọn ará Ọ̀yọ́, ará Ìbàdàn gbọdọ̀ fẹ́ àwọn obìnrin àjèjì. Yálà wọ́n kó wọn wá látojú ogun ni o, àbí obìnrin àjèjì tó kàn wọnú Ìbàdàn wá, tán wá ṣòwò ni, àbí tán wá iṣẹ́ ajé wá, pé wọn ò gbọdọ̀ fẹ́ wọn. Nítorí pé ewu pé divided loyalty ó lè padà kógun ja ìlú Ìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá dẹ̀ wò ó, fún àwọn èèyàn tó bá mọ̀ dáadáa ní ìlú òyìnbó náà, àwọn obìnrin wọn tó bá tiẹ̀ fàjèjì, tó bá fẹ́yàn láti ilẹ̀ adúláwọ̀ àbí ilẹ̀ Lárúbáwá, àwọn ọmọ wọn òun lè wà ní strategic position, wọn kì í gbà kí irú àwọn ọmọ wọn kán wà nípò agbára tó máa dàbí pé bóyá ó jẹ́ olórí ogun wọn bíi chief of army staff wọn, àbí ó máa wà níbi tó jẹ́ pé wọ́n ti ń ṣe oògùn tán ń lò nínú ìlú wọn, àbí oúnjẹ, àbí ó máa jẹ́ bí ẹni tó head judicial kinní wọn, níbi tán ti ń ṣe òfin, kò ní ṣẹlẹ̀ láéláé. Ẹ lè máa wò pé a ṣáà rí àwọn miss race náà torí pé ó máa ń jẹ́ prime minister àti president. Lóòótọ́ ni, tẹ́ bá wo ìlú òyìnbó dáadáa, nation lẹ máa rí, nation, wọn ò ní country. Nation, ìlú kan
tó jẹ́ pé èdè kan náà níbẹ̀, ẹ̀sìn kan náà ni. So agbára tó wà fún prime minister àbí president kò sí, ó kéré, bóyá ló wọ 5% nínú 100 nínú 100. So prime minister wọn tẹ máa ń rí yẹn àbí president wọn fìdí ẹ lásán ni, kò lágbára kankan. Ó ní iye agbára tí wọ́n rọra kó sí nkí ẹ̀. Ẹ wo England, ṣebí ọmọ India kan náà fi jẹ kíní, wọ́n ránṣẹ́ ni, àwọn globalist ń ránṣẹ́ ni. Wọ́n rò pé táwọn bá gbé sípò, àwọn lè fi fa ojú Modi tó jẹ́ president India mọ́ra láti lè tako Russia lórí ogun tí NATO tó ń wage against Russia. So ìyẹn náà ṣe pé bí àwọn fẹ́ fi fa ojú Modi mọ́ra kó lè bá wọn sanction Russia àti àwọn kankan. So ẹ rí i pé wọ́n lè fi ọmọ àjèjì àbí mixed race sí ipò bíi ẹ ṣàrí tán ṣe ní USA tí gbogbo wa ń pariwo gba first black Obama kí ló ṣe? Ṣèbí wọ́n ṣe fi síbẹ̀ tán báyìí, wọ́n kàn gbéṣẹ́ fún kí báwa lọ báyé Áfíríkà jẹ́, báwa pa Gàdáfì, ó dẹ̀ pa. Ṣé bójú gbogbo wa ló ṣe? So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Láì jẹ́ pé wọ́n fẹ́ lo dúdú yẹn, ẹ wo Leo Austin sìn tó head Pentagon, dúdú ni. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wage ogun because wọ́n fẹ́ máa sá sẹ́yìn pé kì í ṣe òyìnbó ló ṣe, ṣèbí kinní kan ló head kinní kan. Ok, ẹ̀yin wo Gaza, ogun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń Gaza báyìí. Ẹni tó jẹ́ representative USA dúdú ni now. Nígbà tí gbogbo ìlú tó vote pé kán ceasefire, kán dáwọ́ ogun yẹn dúró kí Israel má commit genocide tó ń commit lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀gbẹ́ni dúdú yẹn ló gbégi lé pé láyé pé kí Israel máa pa àwọn Palestinian women àti children, àwọn ọmọ obìnrin, àwọn ọkùnrin, àwọn ìyá, àwọn ọmọ kéékèèké kán máa pa wọ́n nìṣó. So àwọn nǹkan tó máa ń fi dúdú ṣe nìyẹn. So ẹ lè rí. So ìdí nìyẹn tó fi jẹ́ pé wọ́n fi ṣe òfin yẹn gbà yẹn pé kí dúdú kankan, kí àwọn Yorùbá Ìbàdàn kó má fẹ́ àjèjì nítorí pé ó léwu, kò jù bẹ́ẹ̀ lọ. Ó tọ́ ni. Ó léwu politically, ó léwu pẹ̀lú àwọn lọ́balọ́ba wa, ó léwu pẹ̀lú àwọn ará ìlú àti ọmọ ìlú wa. Pátápátá gbogbo ẹ̀ ló fi léwu. Ṣùgbọ́n tí a bá wá wò lọ lénìí, ṣebí ọba Ìbàdàn ló yẹ à ń sọ pé ó ṣòfin ní ọjọ́ kìíní àná yìí, but the present ọba Ìbàdàn tó wà ńbẹ̀ lénìí, ìyàwó ẹ̀ Yíbò ni now. Well, ṣé bàbá yẹn ò gbọ́ ìtàn ni àbí kí la fẹ́ pe irú nǹkan bẹ́ẹ̀? Kábíyèsí o ọba Ìbàdàn, kẹpẹ́ o. Nǹkan tó happen ni pé ṣe rí majority àwọn, tẹ bá wo àwọn aláṣẹ wa nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń darí ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan, yálà láti ibi olóṣèlú ni àbí ti àwọn ọba aláyé wa. Ẹ yẹ kọ́kọ́ wo processing tọkọtẹkọ fi ń jọba nílẹ̀ Yorùbá, ẹ rí i pé wọ́n ti ń bàjẹ́. Ẹ rí i pé wọ́n ti ń bàjẹ́, kì í ṣe pé wọ́n ti ń bàjẹ́, wọ́n fẹ́ bàjẹ́ ni, wọ́n ti plan ẹ̀ báwọn á bàjẹ́. So ẹ wo àwọn olóṣèlú, báwo ni ẹ ṣe kàn máa dìbò fún èèyàn kan, á kàn gbégbá gómìnà ṣá ní state kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, ẹ kàn máa dìbò, ẹ ní ṣe check-up fún, yálà bóyá ẹni yìí o bàbá ẹ̀ Yorùbá, bóyá ìyá ẹ̀ Yorùbá, bóyá ìyàwó tó fẹ́ tó ń ṣabiyamọ fún nínú ilé Yorùbá, ẹ ní ṣe. A dẹ̀ ń sọ látijọ́ yìí nílẹ̀ Haúsá, gbogbo ilẹ̀ Haúsá pé lápapọ̀ àti ilẹ̀ àwọn Yíbò lápapọ̀ àti Niger Delta lápapọ̀, èwo lẹ rí ń bẹ̀ tó jẹ́ pé gómìnà wọn tó jẹ́ pé 100 tọ̀túntòsì ẹ̀ ń ṣe ọmọ ọbẹ̀ àti ìyàwó tó fẹ́ ń ṣe ọmọ ọbẹ̀, ẹ mú jáde wá, ẹ rí mú jáde. Why tó fi jẹ́ pé ilẹ̀ Yorùbá yìí làwọn pípọ̀ tí gbogbo orí burúkú tó, because orí burúkú ni kinní kò yẹ ká máa bò ó. Why tó fi jẹ́ pé ọ̀dọ̀ wa ni kinní yìí ti ń ṣẹlẹ̀? Kí ló dé tó jẹ́ pé ọ̀dọ̀ titi wa nìkan ni? Kò dẹ̀ help situation lẹ̀ Yorùbá.
ẹ wo bí ẹ̀sìn àjèjì wọ́n àtàkì wa láti bẹ̀. Àwọn ọmọ àlè tán ti ń dàgbà, àwọn yẹn náà tún gbógun. So Ó jẹ́ nǹkan tí ó gbani lójú tì fún Yorùbá gan. In fact, àwọn àjọ kan tiẹ̀ ṣe research, wọ́n discover wípé Yorùbá ni ó fẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ jù ní gbogbo àgbáńlá ayé, àwa la fàjèjì jù ní the whole world. Yorùbá nation ni wọ́n fẹ́ àjèjì jù. Ìgbà tí research yẹn jáde, mo ka research yẹn ní ọdún yẹn lọ́hùn, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu pé Yorùbá àwa yìí náà láfẹ̀ẹ́ Indian, àwa yìí láfẹ̀ẹ́ gbá, àwa yìí láfẹ̀ẹ́ Yíbò. Tó bá tiẹ̀ jẹ́ wípé a tiẹ̀ ń fẹ́ aráàta, ṣebí a ti rí àwọn ọmọ òyìnbó tó jẹ́ wípé Yorùbá ni bàbá wọn, tí wọ́n ní ìfẹ́ Yorùbá lọ́kàn tọkàntọkàn tó jẹ́ wípé à ń rí náà lórí Facebook. Ó ní boy kan tí mò ń rí lórí TikTok, ó ní ṣé Ìrẹ́mọ àbí Ṣàgámù ló tiẹ̀ pé bàbá ẹ̀. Boy yẹn gbọ́ Yorùbá gan, tẹ́ bá rí half caste ni. In fact, tó bá ń ṣe live video gan, àwọn Yorùbá tó bá ń bá ṣe gan, wọn ò gbọ́ Yorùbá tó. So irú àwọn eléyìí wọ́n ní ìfẹ́ Yorùbá lọ́kàn, but ó lè expect kí ọmọ Yíbò tó jẹ́ wípé Yíbò nìyá ẹ̀ kó ní ìfẹ́ Yorùbá lọ́kàn. So kíní yẹn jẹ́ nǹkan tí àwa Yorùbá tí ó ti fà wá sẹ́yìn gan gidi. Okay, èèyàn kan sọ níbí, ó ní ká wo nǹkan tí Betty, ìyẹn tó jẹ́ ìyàwó Akérédolú, nǹkan tí ó ti ṣe sí Oǹdó. Ẹ pè wá wọlé kí ẹ share experience yín pẹ̀lú àwọn nǹkan tí ẹ bá mọ̀ nípa bí àwọn àjèjì tí Yorùbá ń fẹ́. Ẹ pè wá. Orí nọ́mbà tí ẹ máa pè wá sí wà lójú screen yín, +353 899 585931. Ẹ jẹ́ n tún pè lẹ́ẹ̀kan sí, +353 899 585931. So ẹ pè wá kí ẹ lè share 1 or 2 experience tí ẹ bá ní nípa à ń fẹ́ àjèjì. Ẹ̀yin náà ẹ jẹ́ kí á ti bi ọ̀rọ̀ Akérédolú kí Olódùmarè kó tẹ́ bàbá Àmọ̀tẹ́kùn sí afẹ́fẹ́ rere. Akérédolú náà láti ilẹ̀ ó ti wọ́. Bàbá ẹ̀ Yorùbá ni, ìyá ẹ̀ ọmọ Ìjọ ni. So àti ibẹ̀ yẹn náà divided loyalty ti kọ́kọ́ wà fún Akérédolú. Wọ́n bí ní half Yorùbá, half Ìjọ. Ìgbà tóun náà máa wá rápálá tó máa dàgbà, òun náà tún lọ múyàwó láti ilẹ̀ Yíbò. So ìwọ tó jẹ́ half Yorùbá, half Ìjọ, tó wá lọ fẹ́ ọmọ Yíbò, ṣé mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀, ọmọ tírú ẹni bẹ́ẹ̀ bá máa bí, 25% Yorùbá blood ló máa wà lára ẹ̀. 25% blood of Ìjọ ó máa wà lára ẹ̀. 50% Igbo ó máa wà lára ẹ̀. Ó wá kó tán ló fi jẹ́ 100 bẹ́ẹ̀ yẹn. So ẹ wo nǹkan tí Betty tó fi ará ojú àwọn Oǹdó, ẹ wo nǹkan tó ti fojú wọn rí. Ṣé ẹ lè bá wa sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ woman yẹn? ẹ ṣé atọ́kùn, ẹ ṣé gan púpọ̀. Ẹ jọ̀ọ́ ẹnìkan ń pè wá báyìí o, ẹ jẹ́ kí a gbọ́ ìpè. Ẹ jẹ́ ká gbọ́ experience wọn kọ́mọ́kọ́mọ́. Hello, ẹ jọ̀ọ́ kí lórúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá o? Hello, ààrẹ, orúkọ mi ni Ọládélé Táíwò. Ọládélé Táíwò. Láti Nàìjíríà. Nàìjíríà. Mú kí bàbá àgbo mèrègùn ẹ kú ètò. Ẹ ṣé púpọ̀. Ọlọ́run ọba lọ́jọ́ A gbọ́ wọn mọ́ dáadáa o, kìnìyàn loud. Àṣẹ Èdùmàrè. Hello. Ẹ yá, à ń gbọ́ yín báyìí. Gbogbo akitiyan yín lórí kí ìran Yorùbá kó má di èrò ẹ̀yìn kò ní já sásán. Àṣẹ. Àṣẹ o. Bí ẹ ṣe ń liberate wa, ó ń yé wa, àwa gan ibi tí a mọ̀, tá a mọ àwọn mistake
tí ìran Yorùbá kí táwa tàjẹsẹ̀ ń bọ̀ táwa mọ̀ pé mistake là ń ṣe ó ti ń yé wa like what ibi mo ti kọ́kọ́ ní understanding lórí Adéyínká grandson mọ́ nǹkan tó máa ń kí torí mo máa ń listen dáadáa sí nǹkan tó bá jẹ mọ́ history of Yorùbá mo máa ń listen dáadáa ó dẹ̀ lè help àwọn ọmọ mi tí pé àwọn ọmọ mi máa pè wọ́n jókòó máa sọ fún pé nǹkan báyìí ní kẹ́ ẹ ṣe nǹkan báyìí ní kẹ́ ẹ ṣe láì jẹ́ pé kí ìran Yorùbá kó lè fi padà bọ̀ sípò ọjọ́ yẹn mo kàn wà lórí láìfù máa yẹn tó ń pè ní Koiki ó wá gbé ẹjọ́ Adéyínká grandson ó lọ ń dárò ẹ̀ lẹ́lọ́dọ̀ Sunday Igboho ìyẹn wá ń sàn sọ̀rọ̀ ibi mo gbà pé ta ló ń pè ní Adéyínká grandson mo wá Google ẹ̀ mo gbá research fún láti ìgbà yẹn ni mo ti ń gbọ́ liberate tí Adéyínká grandson tó ń liberate ìran Yorùbá I was very inú mi dùn pé sẹ́mọ̀ tí a bá fẹ́ gbára wa kalẹ̀ a gbọ́dọ̀ ronú ìpìlẹ̀ a gbọ́dọ̀ wò pé tàbí mo máa ṣe mistake ẹ wo bí Adéyínká grandson bó ṣe gbé ọ̀rọ̀ Aṣíwájú kalẹ̀ pé bàbá ní ọmọ Yorùbá tó jẹ́ original kò síbi kan tá à ń lò láti gbẹ̀tọ́ wa padà good now gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí Adéyínká grandson tó máa ń liberate wa ẹ̀wọ̀n kan tó fẹ́ ṣe fún bọ̀bọ̀ ilẹ̀ ẹjọ́ mẹ́ta bọ̀bọ̀ kan tó ń pè ní Ọlá of Lagos iṣẹ́ àwọn Ìgbò ni wọ́n fẹ́ báyìí ọ̀bọ̀ yẹn jẹ́ o tẹ bá lọ wo plan work wọn láti báyìí bọ̀bọ̀ yẹn jẹ́ pẹ̀lú nǹkan tó ń ṣe ọmọ Yorùbá ni o akínyín aròyìn lórí bẹ́ẹ̀ ṣe ń liberate wa lórí ìran Yorùbá á padà ìran Yorùbá máa padà nǹkan tí mo kàn fẹ́ bẹ̀rù ṣe rí gbogbo àwọn tá a ti kọ́kọ́ mú ní ẹnìmì tá a ti rò pé ẹnìmì ni wọ́n ẹ jẹ́ ká ká mọ́ wọn ohun tí ò yẹ lómi ká ṣàlàyé ẹ̀ fún kó yé ó lè mọ̀ pé ọjọ́ iwájú ni ẹ̀ ń jà fún wa fún kì í sọjú èmi bí ìran Yorùbá bí ò ṣe ní parun gẹ́gẹ́ bí ààrẹ Laji Abbas bàbá kan Laji Abbas tó máa ń sọ ìtàn Yorùbá mo máa ń lísì sáwọn náà dáadáa ẹgbọ́n nǹkan tó fẹ́ ṣe fún màá ẹlẹ́dìjọ́ mẹ́ta tí àwọn Fúlàní tó bẹ̀rẹ̀ sí rún aṣọ lórí pé wọ́n fẹ́ ṣe ètò bí ìtàn Yorùbá ṣe jẹ́ nínú oṣù kẹta wọn ti kọ́lọ́ ní ojú ọlọ́kọ́lọ́ mọ̀ fi ẹ̀mí bàbá yẹn kó mọ̀ fi lé wọn lọ́wọ́. àṣẹ Èdùmàrè. so try láì jẹ́ kí kó pa ìran Yorùbá ẹ wò pa last week wọ́n ní ó dàbí pé àwọn tó rúbi táwọn fi so lórí nílẹ̀ Yorùbá it's like pé wọ́n ti gbọ́ pé yá ìwọ lọ dípò báyìí mú ìwọ lọ dípò báyìí mú láti rí àwọn Yorùbá bọ̀ kó máa ṣe lọ àwọn kan ń bọ̀ mo believe mo nígbàgbọ́ even ní every state Yorùbá ṣe pé ẹni tó jẹ́ ògidì ọmọ Yorùbá yóò wá kọ gbogbo ìwọ̀sí yẹn pátá gbogbo àwọn ìwọ̀sí tó fi ń lọ̀ wá yẹn ìran Yorùbá kan ń bọ̀ àwọn generation nínú nǹkan tí a ṣe ń ń bọ̀ generation tá a wà ń sìn wọ́n ń wẹ́ẹ̀dì láì jẹ́ pé kọ́ pa gbogbo àwọn ìgbà burúkú tó fi ń rí ọmọ Yorùbá tó fi ń rẹ́ wa lára yẹn kọ́ parẹ́ because ìgbà míì tí n bá ronú ẹ̀ inú máa ń dá mi bí lọ́tọ̀ inú máa ń dá mi bí lọ́tọ̀ sọ̀rọ̀ kí àní irú àwọn tẹ̀ ń sọ yẹn sìn ẹni tó jẹ́ Yorùbá tó yẹ pé ìlú ẹ̀ Yíbò ni ṣé ìmọ̀ system tó máa ń lò àwọn náà máa ń pa Yorùbá jẹ́ jù tó bá débì kan sìn wọ́n máa ní èmi ò kí ń ṣe Yorùbá orí nǹkan tó fẹ́ jẹ ó dẹ̀ bá ó máa pa Yorùbá ó máa pa rẹ́ńbẹ̀ yẹn tó bá tún jẹ nǹkan tó fi jẹ tán tó bá tún rí ibi tí ojúlówó ọmọ Yorùbá tó ti fẹ́ jẹ àǹfààní á tún ní Yorùbá lò gẹ́gẹ́ bí nǹkan tí Adéyínká grandson sọ àwọn gẹ́gẹ́ ní ọ̀dàlẹ̀ àwọn háfù bẹ́ẹ̀ ni torí pé wọ́n ní divided loyalty bẹ́ẹ̀ ni. àwọn bíi Sàràkí lẹ̀ ń sọ yẹn o. yóò wá sílẹ̀ Yorùbá yóò wá jẹ́ Bùkọ́lá tó bá lọ sílẹ̀ Haúsá yóò lọ bá jẹ́ Abubakar. mo ti rí kan tó like àwọn ọmọ kí ló kọ Kogi ẹgbẹ́ Kogi ń sìn there's part tó jẹ́ pé Yorùbá ni wọ́n tó bá rí bó ṣe ba Yorùbá jẹ́ gbogbo báyìí àjọ wà ní same shop furniture ni ó ba Yorùbá jẹ́ mo á sọ fún pé by the time tá a bá padà di regional system of government wàá sọ ibi tó belong sí ìgbà yẹn lẹ máa mọ̀ pé ẹ̀yin burúkú ẹrú ni gbogbo yín
tó pé tẹ́rú bá ti pẹ́ nílé òun náà fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ ọmọ. A kí in fact mi ò lè ṣe kí n má gbọ́ ètò tí ì bá ṣe pé fọlọ́run bá wa dá ẹ̀mí Adéyínká grandson fọlọ́run jẹ́ kán jáde láyọ̀ àtàlàfíà mi ò lè tó ní tí mò ń gbọ́ láì jẹ́ pé kán la lójú àwọn Yorùbá náà bá ẹ ṣé gan ọdúpẹ́ ẹ jẹ́ ká fẹ́ lòmíì láàyè. ẹ jẹ́ ká ti fún ẹlòmíì láàyè. ẹ ṣé gan sà. ok pa. ẹ ṣé gan. nǹkan tí à ń sọ nípa divided loyalty nìyẹn, so ẹ yéé fẹ́ àjèjì mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn olórí wa politically ẹ jẹ́ kán wọlé. Hello, ẹ kálẹ́ ẹ jọ̀ọ́ ibùdó ẹ ti ń pè wá àti orúkọ yín o. ẹnjìnà Adékun ló sọ̀rọ̀ àjùmọ̀ṣe o. Àjùmọ̀ṣe Yorùbá. Àjùmọ̀ṣe gbogbo wa ni my chairman gbogbo ẹgbẹ́ àjùmọ̀ṣe nìyẹn, àjùmọ̀ṣe Yorùbá. ìfẹ́ ẹ kú kó lè dá o, ẹ kú gbìyànjú, kò ní rẹ̀ yín kò ní sún yín o. Àṣẹ. ilẹ̀ Yorùbá ló ń gbìlà o. Àṣẹ. àwọn tó ilẹ̀ Yorùbá bá wa ṣe. Àṣẹ. nípa pé gbogbo wa náà la dà pé a go through àwọn documentary yẹn gbà yẹn pé intermarriage ń da Yorùbá láàmú, so tábàdẹ̀ ní ká fojú inú wò lóòótọ́ òótọ́ ọ̀rọ̀ ni, ṣùgbọ́n kò lè ṣe kán má fẹ́ yàwó, ṣùgbọ́n kán má fi wọ́n ṣe first lady wọn ni, kán má fi wọ́n ṣe first lady wọn. Irú nǹkan tí Becky dánwò ní Ondo State kò sí ọmọ Yorùbá kan tó ìfàjòjì tó lè dánwò, kò sí. So gbogbo àwọn tó jẹ́ politician wa kẹ̀dẹ̀rẹ́ àtàwọn kábíyèsí wa náà ó yẹ kán ti ṣàtúnṣe lórí àwọn kinní wọ̀nyẹn. Àwọn kan wà náà tó jẹ́ pé wọn Yorùbá náà fẹ́, but generation àwọn kan ló bẹ̀rẹ̀ sí di pé kán máa lọ kán fẹ́ Fúlàní, kán fẹ́ Haúsá, kán fẹ́ Bìní, kán fẹ́ Ìṣòbò, kán fẹ́ Yíbò, kán fẹ́ Ìjọ. So gbogbo àwọn kinní yìí ló níbi tó máa affect wa lọ́jọ́ iwájú. tó kò lè ṣe kó má sí irú ẹ̀, ó máa affect wa ni. Ẹni tó fẹ́ contest l'Ondo State nígbà yẹn lọ́ndà PDP, Ìgbò níyàwó ẹ̀gbọ́n mi ni ọ̀nkù mi ni. Ìgbò níyàwó ẹ̀. Ìyàwó méjì gan. Ìgbò ni kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Òun làwọn ará Ondo State kọ́ ń gbà yẹn. Ìbá ti try possible bẹ́ẹ̀ ṣe kó wọlé, ṣùgbọ́n wọ́n ní ṣé àwọn máa fi Akérédolú tó ti jẹ́ kó ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó ti ṣọdún mẹ́rin, ṣé àwọn tó máa filẹ̀ tó yẹ pé Ìgbò níyàwó ẹ̀, ẹni tó tún fẹ́ bá contest náà Ìgbò níyàwó ẹ̀, kọ́ kó fa Akérédolú sílẹ̀ kó parí tẹ́nà ẹ̀. So nǹkan tí ìyàwó Akérédolú ṣe l'Ondo State ó kù díẹ̀ káàtó. Gbogbo àwọn contract tó yẹ kán fún àwọn Yorùbá, ẹ wo ẹ̀gbọ́n kan gbà yẹn tó máa ń sọ̀rọ̀ tó máa ń pariwo kí ló ṣe àwọn Ondo State ń sùn ni. Contract ó kàn án award contract fáwọn aráàlú wọn ni, wọn ò dẹ̀ lè dánwò sí wa. Ṣùgbọ́n Ọlọ́run tó máa mú ajá Betty yẹn ó dégbò sí láàrin orí. Ó fẹ́ lọ ṣe senator pẹ̀lú Better Life tó ti ṣe sọ́dọ̀ wọn. Ó fẹ́ lọ ṣe senator ńbẹ̀, kò rí tíkẹ́ẹ̀tì gbà. So kọ́lọ́n kan bá wa dẹ́lẹ̀ fọ́kọ́ ẹ̀, kọ́lọ́n bá foríjì because Akérédolú gbìyànjú títí ẹ̀. So pípa pé ká máa sọ fáwọn èèyàn wa ó kan dandan. Ẹnujọ́ mẹ́ta yìí ẹ̀gbọ́n mi kan ó ti ṣaláìsí, senior brother mi tí mo tẹ̀lé, accident motor ló nígbà tó ń ṣe contract l'Abuja. Àwọn ọmọ ẹ̀ obìnrin kan, èmi ni mo ń train ẹ̀ ní school. Ó wá ní ọ̀rẹ́ nǹkan sọ fún òun pé school tóun fẹ́, because school tó fẹ́ lọ yẹn so private university ni mo fẹ́ fi sí. So ó wá ní òun ti máa manage lọ́dọ̀ ọ̀rẹ́ òun kan. Mo wá ní ọ̀rẹ́ yẹn tó sọ fún mi pé ó get admission fún ẹ kíní kan, mo ní ọmọ bóni tó jẹ́ pé ó lọ́mọ Ìgbò ni. Mo ní Ìgbò, mo ní kò lè gbé pẹ̀lú ẹ̀, gbàgbé nípa ẹ̀. Ọ̀rẹ́ yẹn tó pè pé kíní kan, ìgbà tó ọ̀rẹ́ yẹn wá bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, mo ní kò lè gbé pẹ̀lú ẹ̀, mo ní Ìgbò ni ẹ, Yorùbá lòun. So wọn fẹ́ràn wa, àwa náà gbọ́dọ̀ fẹ́ràn wọn. But kẹ́ lọ wo àwọn most of àwọn celebrities wa tó yẹ pé lórí musician ni, lórí acting ni, gbogbo wọn náà wọ́n lọ́bì
wọn máa dúró sára ara wọn, wọn á rí pé wọn Nàìjíríà, wọn ò dẹ̀ kì í ṣe wọn Nàìjíríà, ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ tó bá tásìkò àti iṣu ìdí máa là. Gbogbo ẹlòmíín wà tán tí wọ́n máa pè tí ò ní mọ̀ pé lágbájá yóò kì í ṣe Yorùbá, bẹ́ẹ̀ tó bá ti ń sọ Yorùbá lẹ́nu tó dẹ̀ ń bú àwọn àgbàlagbà Yorùbá, wọn á ní ṣèbí Yorùbá ni. So ibi tó ti gbà wọlé sí wa lára tó ti pọ̀ nìyẹn. Ṣùgbọ́n díẹ̀díẹ̀ ni a máa ṣàtúnṣe lórí ẹ̀, a dẹ̀ máa sọ fáwọn èèyàn wa náà, máa táwọn jí. So Ọlọ́run á máa fún wa ṣe. Ṣíṣe ìgbéra wa nínú. So òun ni a lè ṣe ká má fẹ́ wọn, ṣùgbọ́n kọ́ mọ́ máa sọ pé wọ́n fẹ́ fi wọ́n ṣe ààyò. Tó bá yẹ pé Akérédolú fẹ́ Yorùbá. àti ẹ̀ nídà ti reduce fífẹ́ wọn. Gbogbo wa kọ́ ni kò sí bí èèyàn ṣe ní tragedy but kò gbọ́dọ̀ pọ̀ jù nínú ìran Yorùbá. Àbí kílẹ̀ ni mo ti sọ chairman. Ọkùnrin dìde ó fẹ́ Ìgbò méjì, ṣé kò sí Yorùbá mọ́ ni? Mi mọ̀ o. Ìgbà kò sí Ọ̀yọ́, kò sẹ́kìtì, ó fẹ́ Ìgbò méjì, ó dẹ̀ fẹ́ dúpọ̀ ilẹ̀ Yorùbá. Nǹkan tó fẹ́ ṣe, ó dẹ̀ fẹ́ ṣe gómìnà ilẹ̀ Yorùbá, ó dẹ̀ ti fẹ́ Ìgbò méjì. Ìgbò náà ti ń ṣerú ẹ̀. So kò sí ni wọ́n máa ní lóyà wọn ní wà lóyà, kò lè ní 100% lóyà sí wọn. So a máa kéde ẹ̀ ni, a máa sọ ni o. So a máa sọ fún wọn, a máa ṣàlàyé fún wọn láti àwọn ọ̀dọ̀ àwọn èèyàn wa, a máa jẹ́ kọ́ mọ̀. So kò jù bẹ́ẹ̀ lẹ́ máa bẹ́tò lọ. Ẹ ṣé gan-an chairman. Ẹ jọ̀ọ́ ẹnìkan tí wà lójú òpó, ẹ jọ̀ọ́ ibo lẹ ti ń pè wá, kí lórúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ẹ kú ètò. Ẹ jọ̀ọ́ kí lórúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Island lèmi ti ń pè. Ok. Bàbá ẹgbẹ́ wa nìyẹn o, bàbá ẹgbẹ́ àjùmọ̀ṣe Yorùbá. Kábíyèsí sá o. Ẹ jẹ́ kí n sáré chip in eléyìí. Àjùmọ̀ṣe Yorùbá jẹ́ ẹgbẹ́ kan tí Olódùmarè gbé kalẹ̀ tó jẹ́ wípé Olódùmarè gangan ló ń ṣe atọ́kùn fún. So nínú ẹgbẹ́ àjùmọ̀ṣe à ń ṣe ìkéde láti máa enlighten ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ ọmọlúwàbí. So ẹgbẹ́ ńlá kan ni tó jẹ́ wípé tọmọdé tàgbà náà ni ó wà nínú ẹgbẹ́ náà. Tí ẹ bá dẹ̀ fẹ́ join, orí nọ́mbà tẹ́ ń pè sí yẹn náà ẹ lè join through orí nọ́mbà yẹn kẹ́ pè sí orí ẹ̀. So reason tá a ṣe pè ní àjùmọ̀ṣe ni wípé nǹkan tó ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá lénìí, gbogbo wa pátá ni a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ bí òṣùṣù ọwọ̀ láti gbé ilẹ̀ Yorùbá lárugẹ, láti gbé ilẹ̀ Yorùbá dé ilẹ̀ ìlérí. Reason nìyẹn tí ẹgbẹ́ yìí ṣe wà. Bàbá ẹgbẹ́ wa, kábíyèsí sà, ẹ máa bẹ́tò bọ̀ sà, à ń gbọ́ yín. Ẹ go on sà. Ẹ kú ètò. Olódùmarè ló ń tò. Inú mi dẹ̀ dùn pé mo ráyè wọlé lónìí láti sọ díẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí chairman ẹgbẹ́ àjùmọ̀ṣe ṣe sọ láìpẹ́ yìí àti nǹkan tí Kọ́lá láti Nàìjíríà náà sọ, inú mi dẹ̀ dùn. Ṣùgbọ́n ṣe rí nǹkan kan tó wà ń bẹ̀ ni pé má fi oko mi ṣọ̀nà, ọjọ́ kan ló máa ń ṣòfin ẹ̀. Nǹkan tí mo rí lórí wípé kí àwọn àjèjì kó máa jẹ gàba lé wa lórí ilẹ̀ wa ni pé gbogbo àwọn obìnrin Yorùbá tó ń dìbò fún àwọn tó jẹ́ pé fún àwọn tó ń díje, ó yẹ kó gbìyànjú àti para wọn mọ́, kó pa abẹ́ wọn mọ́, kó pa ẹnu wọn mọ́. Àwọn tó kọ̀ yín sílẹ̀ tí wọn ò fẹ́ yín láya tó lọ gbé àjèjì wá jọba lé yín lórí, ọ̀rọ̀ náà ò pọ̀. Ó dàbí pé Ondo State yẹn á kọ́ wọn lọ́gbọ́n torí pé nǹkan ìbànújẹ́ ni. Ibi tẹ́ wà tó lọ gbé àjèjì wá bá yín lórí, táwọn ọmọ tẹ́ bí tí wọn ò ríṣẹ́, àwọn ọkọ yín wọn ò ríṣẹ́ láti fi bọ́ yín, àjèjì dẹ̀ ń galvanize lé yín lórí tí ò sí nǹkan tẹ́ lè ṣe. Wọ́n lé yín kúrò ńlùú, wọ́n lé ọmọ kúrò ńlùú, àwọn ọkọ yín ò lè dúró, àjèjì gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, nǹkan aburú tí ò dáa ni. Gẹ́gẹ́ bí Kọ́lá ti sọ láti Nàìjíríà lẹ́ẹ̀kan, ó ní ìgbà tí Lájí Abbas gbé tòkó kalẹ̀ kìnnìkan, wọ́n bẹ̀rẹ̀ sí ní le.
èyí tá a dé yín gátọ̀gbẹ̀rin náà mẹ́nu sílẹ̀ nǹkan ẹ̀ náà ọ̀rọ̀ ní ṣùgbọ́n ohun ìbànújẹ́ ni obìnrin ló pẹ̀lú ẹ tó ń tún lu ṣe obìnrin ló pẹ̀lú ẹ tó ń dà lóru tó bá gbìyànjú má sí nǹkan bẹ́ẹ̀ yẹn láti má sí nǹkan bẹ́ẹ̀ á ti dáa jù ẹ wo àwọn ọmọ kéékèèké wa lóbìnrin àti lọ́kùnrin ó dùn mí pé kíní ẹ ti bà wọ́n jẹ́ tó jẹ́ pé ọmọ bíi 20 ọdún ó lé kó má lè sọ yí pé ọmọ ìyá òun ni ọmọ bàbá òun nínú Yorùbá tó jẹ́ pé Ìgbò ló ń pè ní ẹ̀gbọ́n òun nǹkan ti ṣe wá o torí pé nǹkan ti ṣe ilẹ̀ Yorùbá gidi gan torí pé àwọn obìnrin wa ò lè rí nǹkan tà lọ́jà àwọn ọmọ wa ọkùnrin àwọn bàbá wa ọkùnrin àwọn ẹ̀gbọ́n wa ọkùnrin lẹ́yìn kan wa dáńfó kan ṣe kọ̀ǹdọ́tọ̀ kan ṣe àìpẹ́ksà àwòráìsà kò sí ọ̀nà fún ọwọ́ àwọn ọmọ Ìgbò yìí náà lọ́dẹ̀ tó tún ṣe ọ̀ráìsà àwọn tó wá jẹ́ bàbá wa ibi tó ti fi ṣe mistake ni pé gbogbo ilé tó yẹ kí àwọn ènìyàn wa kan ní àṣẹ̀ṣe lọ́dọ̀ọmọkùnrin àbí ọ̀dọ́mọbìnrin ni o gbogbo ẹ̀ náà ti tà fún Ìgbò nǹkan tó bani lójú jẹ́ ni wípé ẹ wá rí Yorùbá á gba ṣọ́ọ̀bù á lóun ò rí nǹkan kan tà ń bẹ̀ á gbé ṣọ́ọ̀bù yẹn á gbé fún Ìgbò òun á máa pàtẹ́ńtà àwọn nǹkan ẹ ti bàjẹ́ púpọ̀ jù nígbà tó mọ nílé tó ta lé ẹ̀ tó lọ òun á máa sùn ní pásíjì àbí kó máa sùn ta ẹni tó ta fún tó bá yá ní kó kúrò pátápátá torí ó ti tà ó ti gbowó ẹ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn bani lójú jẹ́ ó ti ní lójú tẹ bá rí gbogbo àwọn tó ń gbé wá sórí ìkànnì láti wá tọrọ owó fún Yorùbá ló pọ̀ jù ṣé Yorùbá nìkan náà ń pè ní actress àbí actor ni kí ló dé wàhálà yẹn ti pọ̀ jù lára àwọn ibi tí nǹkan ti bàjẹ́ nìyẹn gbogbo olórin pátá àtàwọn tó ń ṣe skit maker tó ń bá bẹ̀rẹ̀ sí dá sẹ̀ríà fún wọn kíní yẹn ò ní rọgbọ àwọn tó ń ṣe sí i wọ́n ń ba gbogbo ẹ̀ jẹ́ sí ni ẹ bá láwọn tó ń ṣe skit maker ọ̀dọ̀ Ìgbò náà máa lọ ọmọ Ìgbò náà máa mú mọ́ra ẹ bá gbọ́ pé wọ́n fẹ́ ṣe nǹkan kan Ìgbò ni àwọn olórin Peter náà ṣe jẹ́ nìyẹn ọjọ́ wo la fẹ́ rí ọ̀nà àbáyọ torí ibi tí àwọn kìnìyàn ti gbà dàrú náà la mẹ́nu bà gbogbo àwọn bàbá wa tó ti kọrin tẹ́lẹ̀ wọ́n ti fi ẹ̀sìn àjèjì àtàwọn tó ń kọrin lọ́wọ́lọ́wọ́ wọ́n ti fi ẹ̀sìn àjèjì bà ilẹ̀ wa jẹ́ nígbà tẹ́ bá lọ gbé ẹ lọ sílé Olúwa ẹ kúrò Nàìjíríà ẹ lọ sílé Olúwa ilẹ̀ Yorùbá tẹ́ wà yẹn ṣé ilé kíni ká pè é ilé Sátánì ni ilé Sátánì nìyẹn. tọ gbogbo àwọn orin yẹn ó ti balẹ̀ jẹ́ àwọn tó tún tẹ̀lé àtọ́ ń gbéra dìde sí nǹkan táwọn náà ń ṣe nìyẹn àtàwọn tó ń ṣe tíátà bẹ́ẹ̀ ibi tó bá ti fi orílẹ̀ gún gbàgede ó yẹ kó sọ̀kúta fún wọn ni tó bá ti sọ̀kúta fún wọn irú àwọn nǹkan bẹ́ẹ̀ ò ní máa ṣẹlẹ̀ torí ìbínú ni ó bani lọ́kàn jẹ́ tí ilẹ̀ Yorùbá bá máa gbòmìnira tó bá fẹ́ gba ìtura gbogbo àwọn àyíká yìí ló yẹ kó bójútó látòrí obìnrin báyìí ni kò ṣe rìn báyìí ni kò ṣe rìn ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ìyá tó máa bímọ tó jẹ́ ọmọ bíi 18 years àbọ̀ ọmọ 21 years mí tẹ̀lé wọ 35 years kó tó bímọ torí pé ẹni tó yẹ kó fẹ́ kò fún lówó gàrí àbí ó sọ pé 20 naira yìí lòun ní o lọ fi ra gàrí tó dẹ̀ dọ́dọ̀ ọmọ Ìgbò tọmọ Ìgbò sọ pé gàrí tó fẹ́ rà ẹ má wọrí òun á tà fún ẹ ní 15 naira àbí 10 naira tó bá lè jẹ́ kóun fọwọ́ pa ẹ́ lára tó dọ̀wọ̀ tó wò tó ní kò sí kankan má sọ fẹ́ni kankan o gbogbo ibi táwọn kìíní ẹ̀ ti ń bẹ̀rẹ̀ nìyẹn àwọn irú nǹkan báyìí ọkọ ò ní jọ́ lójú láti bẹ̀
ìyá bẹ̀rẹ̀ tí ń ba wọn jọ máa ṣe wọléwọ̀de nígbà kan báyìí ní my 12 ọ̀rọ̀ tí mò ń sọ ìyá ti fẹ́ máa lọ sí 30 ọdún. Haúsá tó ń tata ló fóbìnrin ẹ̀ lóyún torí ẹ̀ ṣáátá ó dẹ̀ wá nílé ọkọ ẹ̀ nígbà tó wá bímọ ọjọ́ tó ń ṣèkómọ láhúsá sọ pé òun lòun lọmọ Haúsá bínú wá pé òun lòun no ó lọ sọ́jà Haúsá wá yọmọ ẹ̀ lẹ́yìn ẹ̀ pọ́mọ òun ni. Imagine. Haúsá àjèjì. Damn. Tó wá mìkì owó nílẹ̀ Yorùbá. Àjèjì ààrẹ tó wá sílẹ̀ tiwa ó ń fún Yorùbá lóyún ó wá tún yọ ọmọ lẹ́yìn ẹ̀ láàrin ọjà nílẹ̀ Yorùbá. So irú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ó ń lọ ìjọba tó wá wo àwọn ẹlòmíràn tó bá sọ̀rọ̀ yìí pé eléyìí bàjẹ́ sọ lórí ètò yìí àwọn tó ń gbọ́ tó dẹ́ pé wọ́n mọ nǹkan tán lè ṣe ṣùgbọ́n torí àtẹnujẹ wọn ò lè ṣe tẹ bá ń wálé tí bá ń wálé ẹ máa gbọ́ pé ọmọ Ìgbò ẹ̀ sọ pé ó máa sọ 500,000 ẹ̀yin náà ẹ lọ wá wò especially àwọn agent wọn wà ní gbélé ẹ fún Yorùbá Ìgbò náà máa gbówó ẹ fún torí commission táwọn máa gbà ó tún wà lára àwa tó wà ní diaspora gidi gan ẹ bá gbọ́ pé àbúrò pé ilé ẹ oyè báyìí lòun ti náà jí bẹ̀ bọ̀bọ̀ tó fẹ́ gbalé yẹn ọmọ Ìgbò níbẹ̀ torí báyìí ló fẹ́ sọ ọmọ gbàgbé yẹn wò lá ní ìdìnnà ọjọ́ ọ̀la fẹ́ kúrò nínú okòwò nínú ìwà burúkú yìí 75% àwọn tó wà ní diaspora géèmù yẹn náà ń play o pé ok owó ni òun gba lóun lòun ṣe kíníkan kìnìkan nígbà tó bá dẹ̀ ti kọ́ ọmọ gbàgbé yẹn kọ́ owó ẹ̀ ṣáà ti ọmọ ọdún 7 ló máa fi lò owó ẹ̀ á dẹ̀ ti pé bẹ̀tẹ̀ nígbà tó bá bọ́ ọmọ Yorùbá yìí náà gbìyànjú àwọn náà iṣẹ́ náà ṣe ń bẹ̀ yẹn ọjọ́ ò la fẹ́ kúrò ń bẹ̀. To be frank with you. Bàbá ẹgbẹ́ ẹ ṣe gan ẹ jẹ́ ká tún fún àwọn ẹlòmíì ní ààyè kan pè wọlé ẹ ṣe gan sà. Ààrẹ ẹ jọ̀ọ́ ẹnìkan ní pé kẹ́ ẹ wo WhatsApp yín. Mo tiẹ̀ ń try láti wò náà ní mi sọ pé WhatsApp ọ̀dọ̀ mi lẹ́ni yẹn ń sọ. Ẹ jọ̀ọ́ a ní kọ́ọ̀lù ẹ jọ̀ọ́ kí lórúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá ẹ kálẹ́ o. Ok à ń gbọ́ yín ẹ bá a dá sétò. Lórí ọ̀rọ̀ intermarriage lèmi fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ok. So nǹkan tèmi rí ni pé kí ló dé tí àwọn ọkùnrin wa pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé àwọn people yẹn sọ pé báyìí làwọn ṣe ń ṣe kí ló dé tí àwọn ọkùnrin wa ṣe ń fún wọn láàyè because most gbogbo ọkùnrin Yorùbá tó bá fẹ́ wọn in my own observation and view àwọn ọkùnrin tó bá ti fẹ́ wọn tó bá ní nǹkan lọ́wọ́ bóyá àwọn people máa ń calculate how many years tó máa ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe ọkùnrin yẹn ò kí ń last tẹ bá take out research ni wọn ò kí ń last pẹ̀lú wọn máa ń kú ni kò sọ́kùnrin Yorùbá tó fẹ́ ọmọ Ìgbò tó máa ń last. So I don't know bóyá káwọn ọkùnrin wa ṣe àtúnṣe sí ni o bóyá ó láìkì gbogbo bí wọ́n ṣe ń kú pẹ́ẹ́pẹ́ lọ́wọ́ wọn I don't know but mo ṣàwọn pé káwọn ọkùnrin wa improve intermarriage yẹn kó reduce ìgbà tó bá pé àwọn obìnrin Yorùbá pé ugly fine ẹ dẹ̀ ń prove ẹ̀ fún wọn ẹ̀ ń fi wọ́n ṣe first lady ṣé nǹkan tó ń sọ yẹn kò ti jẹ́ kó mọ̀ pé tòótọ́ ló sọ pé fine èmi mọ̀ pé ìyẹn wọ́n promote nonsense lie ni but káwọn ọkùnrin wa tó bá ń gbọ́ nǹkan tí mò ń sọ ń sìn kó yán stop intermarriage kó reduce ẹ̀ tó bá tiẹ̀ fẹ́ fẹ́yàn kó tiẹ̀ kọ́kọ́ fẹ́ ọmọbìnrin Yorùbá ẹ wo gbogbo àwọn ọkùnrin tó fẹ́ Yorùbá tó kalẹ̀ ẹ wo láìpẹ́ wọn bóyá rí
àwọn ọkùnrin tó bá ti fẹ́ àwọn other tribe ẹ wo life wo bó ṣe ń rí from the beginning àwọn obìnrin other tribe yìí wọn ò tiẹ̀ kí wá fún poor Yorùbá man àwọn tó lówó tó lórúkọ gbogbo àwọn yẹn ló ti hijack kò sí kankan fún ọmọ Yorùbá mọ́ kò tiẹ̀ sí àwọn obìnrin Yorùbá sí àwọn pẹ̀fùpẹ̀fù lọ́ fi sílẹ̀ fún wa ká máa fẹ́ àwọn gidi tẹ bá máa dé Dubai wọn ní Ìgbò ló fẹ́ tẹ bá dé ẹni ọkùnrin Yorùbá tó bá ní agbára bó lórúkọ tẹ bá máa débẹ̀ báyìí máa ti gbọ́mọ Ìgbò kan ti fẹ́ tẹ bá dé Dubai wọn kò gbà kí ló ṣẹlẹ̀ ṣọ́ọ́ṣì pé fáwọn ọkùnrin Yorùbá ni ṣé wọ́n ṣépè kí at the end of it àwọn pípì ló máa gba property wọn tó bá ti tó stage tó máa rún yín pa wọn máa rún yín pọ́dẹ̀ máa gba property obìnrin Yorùbá ò lè hùwà tí Betty wù yẹn a fi Oǹdó lẹ̀ máa lọ sí Ìbàdàn ṣé Ìbàdàn ọmọ Akéètì ni ọmọ Oǹdó ni ó fi Oǹdó lẹ̀ ó ń lọ sí Ìbàdàn that's an insult it dey slap on Oǹdó people face seriously kan tèmi fẹ́ sọ nìyẹn sir ẹ ṣé gan sir. ẹ ṣé gan madam ẹ ṣé gan. ẹ ṣé gan mo ní àwọn fídíò kan bíi tí mo fẹ́ ká play sí wa ní etí nípa lady kan ọmọ Igbo. ẹ jẹ́ ká gbé ìpè yìí o wọ́n pè wá ẹ jẹ́ ká gbé. hello ẹ kálẹ́ o ẹ jọ̀ọ́ kí lórúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá. ẹ kálẹ́ Ọ̀rúnmìlà orúkọ mi ni Olúṣẹ́gun. ọmọ mo sọ fún yín pé ọmọ Ṣàgámù ni mọ́ mi. lókè láti England àbí Mr. Olúṣẹ́gun. ọkọ lọ́jọ́ bá adé tó tò. mo ń drop àwọn points kan fún nínú inbox yìí ní WhatsApp. nínú àjùmọ̀ṣe WhatsApp bẹ́ẹ̀ ni mo rí. ẹ̀rọ àwọn points yẹn because àwọn nǹkan tó ń gbẹ̀mí lọ́kàn lè ní jù síbẹ̀ rẹ̀ ọ̀kan tí ọjọ́ tí bá ti ronú kan ni mo máa àwọn mọ̀ ẹ́ pé ó lè má kàn sáà bọ̀ ọjọ́ tí bá ti ronú kan àwọn nǹkan tí mò ń jù síbẹ̀ yẹn mo mọ̀ jù kó sì kọ́ sí gbọ́dọ̀ máa sọ sí. gbogbo ilẹ̀ Yorùbá náà gbọ́ yín ẹ sọ díẹ̀ ńbẹ̀ náà ẹ mẹ́nu bà pàápàá jùlọ lórí program ètò tá à ń ṣe. ṣẹ́rí àwọn nǹkan kan wà jẹ́ pé a gbọ́dọ̀ sọ lórí program tó jẹ́ pé underground work ni. nítorí pé kí ni a gbọ́dọ̀ máa ṣe àwọn nǹkan ẹ̀ náà underground work láàrin ara wa sí family wa láàrin family wa sí ọ̀rẹ́ wa a máa grow bẹ́ẹ̀ díẹ̀. tábà ní na some things jẹ́ pé a gbọ́dọ̀ máa fi síta lójú àgbàgbé báyìí tábà fi síta because ní ayé àtijọ́ wọ́n máa ń lo àwọn ọ̀rọ̀ tó ń pè ní àròkò àwọn ẹ̀nà tó máa ń lò ànímọ́ ó pẹ̀lú nǹkan tó affect ilẹ̀ Yorùbá gan-an gidi gan àwọn ọmọ wa ọ̀dẹ̀ mọ̀ kankan ẹ̀rù dẹ̀ ń bà mí pé àwa generation tá a wà yìí kọ́lọ̀ jẹ́ ká túbọ̀ pẹ́ fáwọn ọmọ wa wípé tó bá yá báwo ni ilẹ̀ Yorùbá ṣe fẹ́ rí mo ti drop bíi 4 or 5 points sínú mẹ́sẹ̀gì yẹn tí ò ń ṣe nǹkan tí mo lè máa sọ ń ta bí orí ti ẹ̀ka kó kíní kúrò nínú ọ̀dọ̀ àwọn àjòjì yẹn kò ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ máa sọ tá a bá sọ ń ta wá ní pé iṣẹ́ ni ẹ̀wọ̀n náà sáwọn tí mo sọ àmú kan mọ́ wọn ṣẹ́nu kò ní mo ò fẹ́ sọ síta á láti máa ṣe underground work bá ṣe ń ṣe àwọn ọ̀kọ̀ọ̀kan wà ń tà tá à ń sọ yìí náà tá à ń gbé síta but àwọn kan wà jẹ́ pé underground work la gbọ́dọ̀ fi máa ṣe so that a lè máa ran kíní ẹ̀ bọ̀ lọ́wọ́ láti ilẹ̀ so ìyẹn dúró bẹ́ẹ̀ ṣẹ́rí nípa ẹgbẹ́ àti àjòjì ẹ̀ ní tèmi àti ilẹ̀ lèmi dún mi ò like travel méjèèjì mi ò like wọn mi ò tiẹ̀ like wọn rárá àtọ́wọ̀ recently ọ̀rẹ́ wa kan ó lọ sí kòtò àṣẹ pé kíní ibùdó ìlú Ìlọrin tá à ń sọ yìí ó lọ fẹ́ ọmọ kan nílọrin ó kù 2 months wọ́n wed ni wọ́n sàkẹ́ ní Access Bank ó dẹ̀ go ahead ó lè fẹ́ bèbí yẹn ọmọ Ìlọrin ni màá fẹ́ bèbí yẹn tán bí bèbí yẹn change sí after 2 weeks lọ́ọ́ bí bèbí yẹn change nìyẹn tí òun wá lé mọ́ wọ́n ṣe wedding after 2 weeks ó dẹ̀ lọ lé torí pọ̀pọ̀ ẹ lose iṣẹ́ wọ́n á sọ fún yìí tó jẹ́ rẹ̀ wáyé pé bàjánárì sìn ìyẹn bọ̀bọ̀ yẹn wọ́n ló máa get iṣẹ́ padà ní another bank mo wá ń sọ fún mi ní tó bá jẹ́ ọmọ Yorùbá gangan ló fẹ́ tó jẹ́ láti Ògùn Èkó Ọ̀yọ́ Ọ̀ṣun Èkìtì Oǹdó ló fẹ́ tí ò ń ṣe ọmọ Gàmbàrí àwọn Gàmbàrí náà wà nílọrin àwọn mèsù jàmbá. bẹ́ẹ̀ tó fún ẹni ẹ̀ ní mèsù jàmbá ni wọ́n tó máa sọ fún yín pé káàárọ̀ lọ́wọ́ tàbí alẹ́ ti mú
tó bá gẹ̀ẹ́sì iṣẹ́ yẹn ní January sí kí ló fún wáṣọ láti pé ọmọ yẹn tí ẹni tí ò bá tún rọ́ọ̀sì kò tún ní ṣe the same thing fún Yorùbá ò lè ṣe bẹ́ẹ̀ láyé àti láyé. Kò pẹ̀lú culture Yorùbá. Kò pẹ̀lú culture Yorùbá. Yorùbá ò lè ṣe bẹ́ẹ̀ láyé àti láyé. Ẹ wo to be honest a níṣẹ́ láti ṣe púpọ̀ gan-an a níṣẹ́ láti ṣe púpọ̀. ẹ ṣé gan. Ẹyẹ ẹ ṣé gan kọ́là wa. And look at the problem we're facing. It's not the Hausa alone. The bigger problem we have in this world, the Yoruba have, is the Igbo problem. It's the Igbo problem. The maritime and then the judicial killing among the Yoruba race, Yorùbáland is by the Igbos. Then when you look at the fake drug, it's by the Igbos. When you look at all the adulterated drugs too, it's by the Igbos. And when you look at all the fake things they brought from China, it's all the Igbos. And when you look at all the shops in the Yarampaja and everywhere, it's by the Igbos. And when you look at the Okotoko and all this. Bẹ́ẹ̀ ni o, all these fake drugs, everything is by the Igbos. Wọ́n tún dominate wa. Wọ́n lo obìnrin láti fi lè dominate wa politically. A study case ni ti Betty tó jẹ́ ìyàwó Akérédolú. Mo ní fídíò kan bíi tí mo kàn fẹ́ sáré play sí wa létí. Màá fẹ́ kí gbogbo wa kájọ ká tẹ́tí. Ẹ gbọ́ confession tí lady yẹn tó make. Igbo ni lady yẹn ó fẹ́ Yorùbá. Ẹ máa bá wa ká lọ. Yeah, I have a confession, but I won't say my name. That's why I'm calling with the private number. Well, okay. Good security. Go ahead. Okay. I'll have a confession on what I did to my husband's side chicks, the four of them. Okay, let me try and make it very short. We've been married for 18 years. I knew him when I was very young, and he's a very wonderful man. I don't lack anything, nothing, absolutely nothing. We're doing very well. And the only issue I have with him was that he was cheating, and I kept warning him. And he has BP problem, he has high blood pressure problem, and I kept warning him. He didn't listen to me. And one day, I think one of our conversations, I warned him, I said, the day you will see what you are looking for, I will remind you. Unfortunately, he's in his 40s. I'm in my 30s. And God blessed us so well with two boys. And he had partial stroke. At 40? And yeah, he's in his 40s. He had partial stroke. And wow. All along when we had that issue, because it was on his WhatsApp and text messages, he now moved his conversations with them to his email, because I rarely check his email. I don't even have time to even go through his email. Wait. He had partial stroke. He was still cheating? No. It was. Okay. I said before then, when we had one, I think one of our last conversations was when I now warned him and said, today you will see what you are looking for. Yeah. I will remind you. He's Yoruba, I'm Igbo. Okay. And the next thing, when it happened, we're in the hospital, all through, there's this particular person that was calling, the person's name, Bola Client. So I thought it was people he has business to do with and all that. Yeah. So I could see his phone, the almighty phone with the CBN code was with me. And he has to put his password. He said his password. I said, no problem. Since the phone was with me, I had to go through the phone. Wow. Going through the phone, an email came in, and I'm like, oh. So I now opened all his mail, and I noticed, oh, you moved everything here, so I wouldn't say it, because I knew he's a workaholic, that's the truth. And I now started going through all the emails. I got home, they were still in the hospital. I printed, because we have a printer at home, I printed everything out. Wow. I went as far as merging their name I went even to his account, how he sent 200,000, 100,000, 300,000, upkeep 50,000. Truthfully, he's a nice man. I don't lack anything. Yeah. I own 3 cars. We live in a duplex. God has blessed us so well. We have kids that are studying in Canada, 2 boys. God has blessed us with 2 boys. Okay. And after we go, this person kept sending emails. So all I did, I now replied the email that I'm not in the country. I traveled for a brief meeting. I'll let you know when I'm back. She even gave her list.
baby, buy this, buy that. Perfume. I said, no problem. Anything for you, my girl. You two sell 419. Like what? So I played her. Yeah. I printed everything out. I bought a file. I filed all of them. I used their name to search them on WhatsApp. Do you have a job? Do you have a full-time? I think you should quit. John DSS at this point, man. No. You know, truthfully, women are born FBI. You don't have to go through any training. Okay. Women are born FBI. That's the truth. Wow. So I printed everything. I filed them with their names. I waited. When we got back home, after a month, before we got back home, I installed a camera in the house. Got back home from the hospital now? Yeah, from the hospital. Okay, go ahead. I installed the camera in the house, and for some time he had to be on diaper and all that. So I now invited... So after a month that we got back home, I wanted him to settle in. I now brought out everything. I said, this is this person. He started crying. I said, no, today is not the day for tears. Oh, you speak Yoruba? Oh, that's good. Yeah, I was born and bred in Lagos. Okay. It's Sulere born breed. Ah, nice. So the next thing, I told you, okay. You see, look at this four. These are the particular four. I went to his account. I printed all the ones he sent to them with their names. Everything was filed like one that works in an office. Like a secretary. Well, bless your heart. I filed everything for him. Even their pictures on Instagram, their name. I filed everything. Everything. That's another stroke for that guy, man. Go ahead. Sorry, go ahead. So wow. Everything I gave him. It's like I said, no, today is not the day for tears. Yeah. You know, I told you, the day you will see what you are looking for, I will remind you. I'm reminding you today. This is what you have been doing with money. I'm not lacking money, no problem, but this is what you have been doing with money. Yeah. This is what you have been doing. You're paying rent, you're paying school fees, you're doing this, you're doing that. What did he say? No, he was just crying. You know, men, when you catch them red-handed, you don't have explanation. It is just to say, I'm sorry. Okay. I'm sorry. I said, no, you're not sorry. Because if you're sorry, I don't think you will go to this extent. Okay. No problem. What I now did was, I now had to tell my chef and my maid to go on 2 weeks break. They thought I wanted to sack. I said, I can't sack you people. Who will do all this? Who will carry him? Who will put him on the bed? And I said, no, you guys just go on 2 weeks break. Because I needed to teach them a lesson. Okay. And now, the one that was calling the Bola client, I now sent an email to her that I'm back in the country, that she should come over to the house. She said, how about your wife? I said, no, my wife has traveled. She went to Canada to see the kids, because my kids are in the university. She said she went to Canada to check on the kids. I said, okay. She even came with a bag to spend 1 week or more. I don't know how many clothes. Wow. Okay. Go ahead. Immediately she came in, I now used the locker from upstairs, because we live in a duplex, to lock the door. So even when you use the key, it won't open. Except I put the code. Okay. And my husband cannot move. He was in the living room upstairs. That was before we moved these rooms downstairs to make it easier for everyone. He was in the living room upstairs, and she came in. She even screamed, baby. My husband was looking at me like, who is baby? Who is that in the house? Immediately she came up. My husband's head just came down. She was shocked, saying me. I told her to sit. I was the one that invited over. I spoke to her. I said, I know you. I know everything. I told her everything. I gave her full information. Like you also gave her the file. I gave her the information. I brought out her file. I said, this is you. These are all the money my husband has been sending to you. And I deliberately did not clean my husband up that morning, because he was on diaper at those early stages. Okay. Not now that he's moving around and all that. Okay. I now told her. I deliberately left my husband like that. I didn't date him. Yeah. And I said, since you're here, second wife, you enjoyed everything with me. You enjoyed his money. You enjoyed the D. Let me not use. Yeah. You enjoyed everything. We shared the nudity, so there's no need. You will have to work a whole day. I collected her phones. I seized everything. I said, I won't touch you, but you will work. I cannot suffer this alone. Do you understand? I told her I can't suffer this alone. Yes, he's my husband. Your husband, you will have to eat part of it. She was scared. I said, no, you don't have to be scared. Already have cameras in the house. I know my husband was helpless.
If he had way to scream, he would have screamed. He just could not scream. She cooked that morning. She made breakfast. But before, there's something she did. She was taking off the diaper and was closing her nose. I'm like, oh, you don't know anything. Everything that she did, she doesn't know that it was on camera. Everything was recorded. By 7, I said, you can go. I still gave her money to go. I said, do you know the next day? I did it to the 4 of them for 2 weeks. Not 2 weeks stretch, as in one day. One day one person comes, another day another person comes. Wow. I did it to the 4 of them. And the 4 of them blocked him permanently on WhatsApp. They blocked him. My husband was up. I now played the whole video for him to watch. And said, look at what. So they can close their nose, but they can't close their nose to alert. He was helpless. He doesn't have a choice. He will watch it because at the early stages he was sitting one place. Isn't me he wants to chase around the house? To collect the remote from you. He cannot. I told him, you will watch it. Look at your girlfriend. Not even one is even irritated to clean him up. I'm like, oh, the same man you sleep with. They're irritated to clean him up. Wow. They're irritated to take off the diaper. You are and again and that was what's that her name? Hey, not Bola. The other one. She was irritated to do anything. I'm like, she's feeling irritated. Like, what is this? I'm like, oh no. And I said, look at them. And this is what I will do until you get better. This is what I will do. That is a confession from a lady that called on online radio stations kan tí wọ́n ń ṣe ní Èkó ní Nàìjíríà. Confession time ni wọ́n pe program yẹn also, where people call in and they make some confession on what they have done, probably to their husbands or to their wives and all that. Arábìnrin kan ló pè tó jẹ́ ọmọ Yíbò. Ó fẹ́ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá yẹn ní owó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa. So wọ́n dẹ̀ ti fẹ́ra for like bí 18 years according to nǹkan tí ó sọ níbẹ̀ yẹn. But torí pé ọmọ Yorùbá yẹn ní àwọn ọmọ Yorùbá míì tí ó yàn lálẹ́. Ọkùnrin ní gbogbo wa, and men are polygamous in nature, so everybody kò sẹ́ni tó lè deny yẹn. So ó wá discover wípé ó ní àwọn girlfriends síta tí wọ́n dẹ̀ jẹ́ ọmọ Yorùbá and all that. The first thing tó kọ́kọ́ fi kàn ni pé ó make sure ó jẹ́ kí blood pressure kó máa high. So at the long run, ìgbà tí blood pressure tó ń rise yẹn, ó tún fi nǹkan kan kàn débi pé bọ̀bọ́ yẹn ṣàpadà paralyze. Kò yé yín, kò lè dìde, kò lè rìn mọ́. Àwọn àìsàn yìí wọ́n fi ń kànyàn. Gbogbo torí ẹ̀ la ṣe ní kí ẹ má fẹ́ ọmọ Yíbò mọ́. So ìgbà tó wá fi nǹkan yẹn kàn, ó wá lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yẹ ọmọ Yíbò ẹ̀. Ó wá invite àwọn girlfriends tó trace lórí fóònù ọkọ ẹ̀ through email. Ó wá invite wọn one after the other, kán wá máa kó ìgbẹ́, kán wá máa dress ẹ̀ up. Ẹ kàn wá fi ojú sùnùkùn wò, ẹ̀yin tí ẹ bá jẹ́ ọmọlúwàbí, tí ẹ jẹ́ ọmọ Yorùbá tàtà, tẹ́ bá fi ojú sùnùkùn wò, ǹjẹ́ ṣé irú ẹni bẹ́ẹ̀ lè fẹ́ ọmọ Yorùbá, kó fẹ́ ojúlówó ọmọ Yorùbá kí obìnrin náà kí ó ṣe bẹ́ẹ̀ fún? Ọ̀rúnmìlà bàbá, ẹ bá wa dá sí nǹkan tí arábìnrin yẹn sọ. Ṣé atọ́kùn gbogbo wa náà ni a ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Tá bá ní ká wò ó, à á rí i pé ṣé kí n sọ pé assumption ká kọ assume pé ó ṣeé ṣe kó jẹ́ pé nítorí wípé ọkọ ẹ̀ ó yan àwọn Yorùbá lálè ni ó ṣe ń ṣe àwọn nǹkan wọ̀nyí. But àwọn míì lè sọ pé irọ́, generally obìnrin ni, kò mean pé bóyá nítorí pé àwọn àlè yẹn jẹ́ Yorùbá, tán bá jẹ́ Yíbò náà ni àbí Haúsá àbẹ́lòmíì bó ṣe máa ṣe nìyẹn. Well, pẹ̀lú àwọn nǹkan tá a ti rí, àwọn antecedent tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, Yíbò ti jẹ́ ká mọ̀ pé àwọn ò nífẹ̀ẹ́ Yorùbá. Ṣùgbọ́n kinní kan wà ní tí ò yé mi. Kinní yẹn ò yé mi. Èmi máa ń béèrè lọ́dọ̀ àwọn ẹlòmíì náà pé káwọn náà wá sọ opinion titi wọn. Òun ni pé kí ló dé tí ṣé ààrẹ ṣẹ́yìn ti rí àbáwọn tó ń gbọ́ wa nílé, ṣé ẹ ti rí ibi tí olówó ti lọ ń bẹ tálíkà? Pé olówó ọlọ́rọ̀ ó lọ ń bẹ òtòṣì. Mi ò rò pé even gan wọn ò fi ṣe Yorùbá fíìmù pàápàá.
mi ì rí gan-an American movie. kò ó possible. ṣe jẹ́ Yorùbá ẹ̀sìn ló ń bẹ àwọn àjèjì tó wá sọ́dọ̀ wọn wá fún ọrọ̀ ajé. Kí ló tó rí bẹ́ẹ̀? Àjèjì Ó yẹ wá kó sọ́dọ̀ bẹ́ẹ̀. ẹ̀, àwọn tó ń ṣe sóbàtà tó jẹ́ pé nígbà táwa ń dàgbà ṣebí gbogbo wa náà la mọ̀. Ìgbà táwa ń dàgbà mi ì ní dárúkọ àwọn ẹ̀yà kan because wọ́n fara pẹ́, àwa máa ń pè ìgbà míì a lè pè wọ́n ní distant cousin wa, mi ì fẹ́ dárúkọ àwọn yẹn. Bẹ́ẹ̀ gbogbo wa la jọ mọ̀ wípé iṣẹ́ nọ̀bì ni àwọn Yíbò obìnrin wa ń ṣe nílẹ̀ Yorùbá náà. Ṣé irọ́ ni? Bẹ́ẹ̀ kò sí irọ́ ńbẹ̀, kì í ṣe irọ́. Àwọn ọkùnrin wọn ń ṣe sóbàtà kó tó Bẹ́ẹ̀ di pé àwọn Ghana dé. Ìgbà tó wá yá gan, àwọn àtàwọn Ghanaian ni wọ́n jọ ń ṣe sóbàtà yẹn. bẹ́ẹ̀ ni. Àwọn kinní àti àwọn Èjìká di ṣọ́ọ̀bù. ní ṣọ́ọ̀bù tó máa ń fi ọwọ́ ń wáìnì kinní wọn báyìí. Bẹ́ẹ̀ Àwọn ni, Yíbò ló èjìká ṣe di ṣọ́ọ̀bù. èjìká ní ṣọ́ọ̀bù, àwọn Yíbò ló ṣe yẹn ní pẹ́rẹ́wú 100% àwọn Yíbò ló ṣe. Báwo ló ṣe wá jẹ́ ọ̀rọ̀ yẹn ò yé mi. Ìgbà míì tí bá ń ka àwọn kankan ní online, àwọn Yíbò máa ń sọ pé kí Yorùbá máa pariwo kán máa pariwo dọ̀la. Báwọn ti mọ̀ pé àwọn Yorùbá àsìnyí wà weak minded, báwọn mọ̀, báwọn dẹ̀ máa gbalẹ̀ wọn. Mi ò mọ̀ bóyá ẹ ti come across yẹn lórí online pé Bẹ́ẹ̀ ni. kán túbọ̀ máa pariwo, kán máa ṣe nǹkan tó bá wù wọ́n. Pé àwọn tó bá weak ló ń pariwo, àwọn tó bá weak wọn ò lè dá ṣe action kankan. Wọ́n tẹ̀ tún máa ń ní they are spineless. Wọ́n làwa wà spineless, pé a ní spine, that is a ní agbára. Pá kàn ń pariwo ni, pá kàn máa sunkún ni, àwọn dẹ̀ máa gba gbogbo ilẹ̀ wa. Àwọn náà kúkú sọ pé Èkó ò ń ṣe ilẹ̀ yín, àwọn ọba yín jiyàn ẹ̀ o. Àwọn sọ pé àwọn á gbà á ni, nǹkan táwọn sọ nìyẹn. Bàbá ẹgbẹ́ lẹ́ẹ̀kan nígbà tán pè, wọ́n sọ̀rọ̀ nípa àwọn tó ń ṣe skit. Àní kò ẹ̀yin ẹ wo bá ṣe ń gbé nílùú òyìnbó àtàwọn tó ń gbébì kan, even gan láfríkà. Ǹjẹ́ ẹ rí bírú bẹ́ ṣe wà ní Italy yẹn ńsìn, kí wọ́n wá fẹ́ ṣe election, kí ẹni tó fẹ́ contest fún president àbí governor region yín kó wá máa bẹ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àjèjì, kó wá máa bẹ ẹ̀yin pé òun ní ìdìbò, ibo lẹ ti rí rí? Kò lè ṣẹlẹ̀ láéláé tí Ó dà, Jésù fi dé. kí ló fà á tí àwọn Yorùbá lọ ń bẹ Yíbò pé àwọn need vote? Ẹ̀yin ẹ ṣáà rí ìbò tó kọjá lọ l'Ékòó, wọ́n dẹ̀ ti ní ká wá máa sọ àwọn ọ̀rọ̀ kan. Ẹ̀yin ẹ wo gómìnà tó wà ní ìpínlẹ̀ Èkó. Tọ̀yọ́ náà lọ bẹ̀ wọ́n. Tọ̀yọ́ náà lọ sí community àwọn Yíbò tó lọ ń bẹ̀ wọ́n fún ó ń bẹ̀ wọ́n yà. Ọ̀gbẹ́ni kí lórúkọ bọ̀dá tó wà ń bẹ̀ yẹn náà? Mákindé. Mákindé. Àjèjì níyàwó tiẹ̀ náà. A mọ̀ pájèjì níyàwó ẹ̀. A mọ̀. Ò ń bẹ àwọn àjèjì pé kí wọ́n wá dìbò fún ẹ. Ò ń bẹ àwọn àjèjì tó wá jẹun tó yẹ pé pọ́ńpọ́ọ̀fù ẹ̀pà náà ń tà. Ó wá lọ ń bẹ̀ wọ́n. Ibo lẹ ti gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn? Torí kò tiẹ̀ yé. Ìgbà mi máa wò bàbá náà, àbí fíìmù ni kinní yìí ni, àbí kò rí. Ó ṣe jẹ́ gbogbo kinní àwọn àbùkù yìí, àwọn rádaràda yìí, ó ṣe jẹ́ ọ̀dọ̀ wa ló ń wà. Ó ṣe jẹ́ ọ̀dọ̀ Yorùbá nìkan ní kinní yìí wà. Why? Kí ló fà á? Kí ló dé? Ọ̀tọ̀ làwọn tẹ́lẹ́sìn àjèjì máa gbógun, ti Kìrìsìtẹ́nì, àwọn Kiriyó, ti àwọn ẹlẹ́sìn Lárúbáwá. A tún máa àwọn tó ń fẹ́ àwọn ọba tí wọ́n fẹ́ ba tróònù, nǹkan tó establish ibi tí wọ́n jókòó lé jẹ́. Ṣé àwọn tó tún fẹ́ àwọn Yíbò tó ń fẹ́ àwọn àjèjì obìnrin, àwọn politicians tó jẹ́ pé ìyá wọn gan ń ṣe Yorùbá, bàbá wọn gan àdàmọ̀dì. Mélòó la fẹ́ tàkù gan-an? Ẹgbẹ́ lè ẹ wo former president Ọ̀ṣínbàjò. Ó dà, ẹ jẹ́ ká wo kinní, ẹ jẹ́ ká kọ̀tẹ̀ wò láti bí. Former president Ọ̀ṣínbàjò, ọmọ Ìkẹ́nnẹ́ ni. Ìkẹ́nnẹ́ eréke ní ìlú bàbá wa Awólọ́wọ̀. Tí ẹ bá ṣe wọ Ṣàgámù báyìí, ẹ já tó pé wà nù Ṣàgámù, ẹ wá fẹ́ lọ sí Ìkẹ́nnẹ́.
kẹ́ tó yà láti Ìláyè road ṣé Ìláyè ni ẹ fẹ́ yà sápá ọ̀tún báyìí ẹ wá fèsì kẹ́nẹ́ níbi tó kó rọ́bà wà ó dàbí wọ́n ti gbé gbogbo kó rọ́bà plantation yẹn sí. ọ̀nà ò sí níbẹ̀ yẹn kò sọ́nà wọ́n ṣẹ̀ fẹ́ ṣe ni kò sí ọ̀nà wọ́n fẹ́ dualize kó lè jẹ́ léènì méjì. now èèyàn wà ní ipò fún ọdún 8 ó dà ẹ jẹ́ ká wá wò báyìí ṣé nígbà tó wà nípò fọdún 8 yẹn ṣé Buhari pè sínú ilé ni nínú Àbújá níbẹ̀ yẹn ní Aso Rock ṣé Buhari pè ni ó wá sọ pé Ọ̀ṣínbàjò tó bá sọ pé o fẹ́ ṣe ọ̀nà Ìkẹ́nnẹ́ máa gbá etí ẹ̀ ni ṣé because kò yé mi ṣùgbọ́n wọ́n ń kó owó fún bàbá yìí pé kó lọ máa pín owó láàrin ọjà fáwọn ìyá wa ó lọ pín owó àbí irọ́ ni àbẹ́ẹ̀ rí ni. kì í ṣe irọ́ mo rí. now ẹ mọ nǹkan tí mo ṣe mú ọ̀rọ̀ yẹn wá ẹ máa wo ọ̀gbẹ́ni ọmọ Bọ̀rọ̀nú yìí o ẹ máa rí nǹkan tó máa àṣìbò London Tinubu ẹ máa wò ó bó ṣe jẹ́ vice president ẹ máa calculate ẹ rí a máa gbé jáde. ìbọn tí náà àṣìbò ọ̀nà káàkiri fáwọn èèyàn ẹ̀yẹn ní north. thank you very much ní region ẹ̀ ó ṣe jẹ́ àwa nìkan ó ṣe jẹ́ Yorùbá nìkan ó ṣe jẹ́ àwa la máa ṣáà fẹ́ wà politically correct ó ṣe jẹ́ àwa nìkan kí ló ṣe èpè gan ni àbí àkànmọ́ ni àwa yìí la máa sọ èdè elédè ńláńlá ta máa ní a good ò gbọ́ Queen's English tó ń sọ ní ó ṣe kí ló ń ṣe wá gangan kí ló ń dà wá láàmú gangan náà. ẹ jẹ́ kí a tún lọ wo fídíò yìí ká tún wá sọ̀rọ̀ lé lórí. The year. First of all, I want to apologize to my Igbo folks all over the world. My last video it's not meant to disparage you. No. But the issue here is that your daughter that's supposed to have, make you guys proud, let you guys down. She never represented you well at all as the First Lady of Ondo State. And I know, I want to put it to my Igbo friends, you will not accept what the shenanigan that Betty did in Ondo State for 7 years. No Igbo state will accept that from any Yoruba woman. I stand to be corrected. There is no any Yoruba woman that will come to your Igbo state and be abusing Igbo people the way Betty was abusing Yoruba people in Ondo State, where she's getting money from. At every slight opportunity, she'll be insulting Ondo State people. And that is the state you are making money from. This is annoyance. So I didn't mean to disparage any tribe at all, but just the annoyance. For 7 years, this woman has held us in captivity. Abusing us, abusing at every given opportunity. She abused the citizens of Ondo State. She will tell them, do you know? I will tell you I'm an Igbo woman. I will tell you I'm an Igbo woman. These are the issues. I told some people that she's not mourning. Now that's the truth. She's not mourning the husband at all. Let me tell you a scenario. Betty had the death of the husband 3 hours before the news went public. But she held the news to herself. The next thing she did was to summon her staff, her SA, to go to the office and bring files. She started treating files, making approval, payments, and whatever. She was concerned about the monetary, the goodies in that office first. She did everything. She called them, she treated the files, then make approval, whatever, before she carried her bag. She carried her bag. Instead of her going to a war that is just 30 minutes away from Akure, she rather faced Ibadan, an hour plus away from Akure. That was after she left. Few minutes she left, the news broke out. That was when her aides now realized that, so this is the reason why Madam called us to come and treat all these files. Now she has gone to Ibadan. The caliber of Akeredolu. He was born in Owo. He is from Owo. He governed Ondo State. The condolence where the wife and the children ought to have been today. He has a house, a big house in Owo. That is Akeredolu. They're supposed to have been. The wife ought to have left Akure at that moment for war. So our people will now have to come and pay
homage, pay the last respect for Akeredolu. Now, Mr. President is on a crossroad. How can Mr. President come to Ibadan to come and pay a visit? It's not possible because, or other governors to come. It's not possible because the protocol is this. When the caliber of Mr. President is visiting for condolence like that, he goes to the ancestral home of that person. And after visitation, he has to go and see the paramount ruler of that domain, which is the Olowo of Owo. Now, are you expecting President Tinubu to go to Ibadan and pay condolence to Betty and then drive again to Owo to go and commiserate with the Olowo? No. So if I tell you that she's not a good woman, you can see for yourself. She's not mourning her husband at all. At all, she's not. Right? She has just told you she doesn't care about our people and their son. So, please, my last video is not to abuse Igbo, whatever, but it's just the annoyance. In fact, my God, to give apology to the Igbos. Kò nídìí ó give apology gbogbo Igbo ni bí ìwà wọn ṣe rí nìyẹn àti gbọ́ fídíò ìmíì látúngbọ́ ẹ̀. Ẹ̀yin náà ẹ máa wo nǹkan tí Betty ṣe. So ṣé fẹ́ sọ fún mi wípé kí ló fi yàtọ̀ pẹ̀lú the first video tí a gbọ́? Kí ni ìyàtọ̀ tó wà láàrin wọn Igbo sí Igbo ni? So tá a bá sọ fún ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ jẹ́ ọmọlúwàbí tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá àtàtà pé ẹ má fẹ́ ọmọ Igbo, kì í ṣe pé a sọ wípé kò sífẹ̀ẹ́ níbẹ̀, but àwọn ọmọ Igbo yóò lè nífẹ̀ẹ́ yín bí ẹ̀yin ṣe nífẹ̀ẹ́ wọn. Òun ni problem tó máa ń wà níbẹ̀. Àbámọ̀ ló dẹ̀ máa ń gbẹ̀rù ní irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Bàbá ẹ bá wa dá sí i. Ẹ ṣe àtọkùn. Well, ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó dàbí ìgbà tí wọ́n máa ń pòwe kan tó máa ní àmọ́ bí ní Ọ̀yọ́, agbékété sórí. Ó wá ní ṣé wọ́n fẹ́ lọ orí èèyàn tó gbékété sórí. Ebódò ló ń lọ, ó ti mọ̀ gbódò ló ń lọ. Òun tí wọ́n ń béèrè pé ṣé kòkòkò ni àbí kí ni? Bí ìgbà tó ń wáìnì èèyàn. So nǹkan tó ń ṣẹlẹ̀ ni ẹ ṣe rí àwọn nǹkan yẹn. Àwọn tí wọn ò mọ̀ tẹ́lẹ̀, ẹ mọ̀ pé àwọn kan ti ṣe àṣìṣe yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́yìn náà bá wo gómìnà Akeredolu sí, k'Olódùmarè fọ̀run kẹ́ wọn. Ẹ wo ìgbà tó ti fẹ́ ìyàwó ẹ̀ Yíbò yìí. Ẹ wo ọdún tó ti fẹ́. Ẹ wo ọdún yẹn. Ọdún yẹn ti pẹ́. So àwọn àṣìṣe kan ti wà tó ti ṣẹlẹ̀. Àwọn bàbá wa àbí ìyá wa ń gbà yẹn, àwọn ò rí pé bí nǹkan tí kò dára. Wọn ò rí. Ẹ̀yin ẹ wo of recent, ọ̀gbẹ́ni Yíbò kan, ẹ jẹ́ kí n wò ó bóyá mo lè rí níbí báyìí. Ọ̀gbẹ́ni Yíbò yìí, ó láwọn ò kí ń ta ilẹ̀, àwọn ò ń talẹ̀, àwọn ò ń. Ẹ jẹ́ bóyá tí bá send ẹ̀ sí yín, bóyá ẹ lè bá wa send ẹ̀ sáwọn èèyàn wa kán tún kà á. Kì í ṣe lórí ọ̀rọ̀ fífẹ́ nìkan, ṣó ti yé yín ààrẹ, kì í ṣe lórí pé kinní kan ni. So ó ní wọ́n ń ta ilẹ̀, ó ní àwọn ò ń ta ilẹ̀ o, àwọn ò ń ṣe kinní kan o, wọn ò tiẹ̀ gbà á nì. So ẹnu ẹ̀ máa wo nǹkan bẹ́ẹ̀, kì í ṣe bí fífẹ́ nìkan, kì í ṣe bí fífẹ́ o, kì í ṣe bí fífẹ́, gbogbo ẹ̀ ni. So gbogbo ọ̀nà ni. Kò sí àlọ́ tẹ́ lè ṣe fún Igbo. Wọn ò fẹ́ràn Yorùbá. Ẹ wò ẹ bá gbé bóyá tẹ́ bá lè bá wa upload ẹ̀ fáwọn èèyàn kí wọ́n rí ẹni tó sọ̀rọ̀ yìí. Kì í ṣe pé bóyá ṣe ló ń hide ẹ̀ pé kì í ṣe kinní. Pé àwọn èèyàn wa ò tí ì mọ̀. Bàbá ẹgbẹ́ lẹ́ẹ̀kan wọ́n sọ̀rọ̀ gbogbo àwọn tó ń ta ilé, tó ń talẹ̀, tó ń ta gbogbo nǹkan fáwọn àjèjì Igbo. Ẹ wo nǹkan tọ́gbẹ́ni yìí sọ náà. Ó ní àwọn Igbo tó tẹ wà lẹ́gbẹ̀ẹ́ titi wọn gan, tó jẹ́ Igbo bíi tiwọn, wọn ò ta ilẹ̀ fún wọn. Ó mention àwọn òròbò àbí nǹkan kan ṣáà sọ. So ìjọ́ wo làwọn Yorùbá yìí fẹ́ gbọ́ràn? Ìjọ́ wo náà fẹ́ gbọ́ràn? Àfi bí ìgbà tó pé ọ̀rọ̀ tí Àṣàkẹ́ sọ nínú orin ẹ̀ pé wọ́n ti gé òun létí lọ. Ṣé wọ́n gé àwọn Yorùbá yìí létí lọ ni àbí kí ni? Ọ̀rọ̀ yẹn ni a gbé sí ojú amóhùnmáwòrán yín yẹn. It is our tradition
We don't sell land to non-indigene of the state. Let anyone say whatever they want. Some people from Urobo, Ikwere, Edo, etc., even nearby kingdom, we don't sell land to non-indigenes. Òun láti Igbó gbé ṣe sí ojú amóhùnmáwòrán yín yẹn, mo lérò pé gbogbo yín lẹ ṣé lágbára. eléyìí ṣé because kí la fẹ́ máa sọ kì í ṣe pé wá ṣe náà ń parọ́ mọ́ àwọn Ìgbò wọn ò parọ́ mọ́ wọn nǹkan tán jẹ́ character àwọn ń ṣò irú èèyàn táwọn jẹ́ wọ́n dẹ̀ ṣá ẹ wo ìgbà tó kíní yẹn ti ń ṣẹlẹ̀ náà ẹ wo nǹkan tán ṣe f'Awólọ́wọ̀ wọ́n pa Ládòkè Akíntọ́lá mọ́ Agodi ńbàdàn wọ́n kúrò nílùú tiwọn ní domain wọn wọ́n lọ ń pa àwọn ẹ̀yà tí kì í ṣe tiwọn. Gbogbo àwọn nǹkan yìí dẹ̀ rèé wọ́n ń sọ fún àwọn Yorùbá ìsìn ó dẹ̀ ẹ tún wá rí Yorùbá ọba aládé á wá gbéra á wá tún wá lọ fẹ́ Yíbò kíyẹn wá bímọ sínú ààfin kí Yíbò lè padà wá jẹ ọba lọ́la ní irú kingdom bẹ́ẹ̀. Inú mi máa ń dùn náà because tí bá rántí àwọn tó tẹ ilẹ̀ Yorùbá dó mo mọ̀ pé ìdájọ́ wọn 101% pàápàá ni kì í ṣe 100%. Nǹkan tó máa ń ṣe fún àwọn irú àwọn èèyàn tí irú àwọn ọba bẹ́ẹ̀ ìyẹn ti wà wọ́n ti ń ṣe láti bẹ̀rẹ̀ náà láti àwọn ọba tó bá ti kọjá àyè wọn ó ní nǹkan tó máa ń fi wọ́n ṣe wọ́n á kọ́kọ́ yà wọ́n ń wèrè náà á máa ṣe bí wèrè dìgbòlugi bẹ́ẹ̀ kò ní mọ̀ á máa disgrace irú ọba bẹ́ẹ̀ á máa tẹ́ nílé á máa tẹ́ lóko àwọn alálẹ̀ ló ń ṣiṣẹ́ ẹ̀ bẹ́ẹ̀ yín ò ní mọ̀ ẹ̀ ní mọ̀. Bí kọ́ba máa ṣe MC lágbo. Ó máa ṣiṣẹ́ ni á máa ṣiṣẹ́ ni kò ní mọ̀ òun á rò pé òun kàn ṣe. Tàbí kí bí ọba ní ibì kan kún òun mú àdá káwọn jọ lọ ṣán. A fẹ́ yẹ̀ nà kókó òun lọ bá wọn ẹ máa rí ó sì máa gba bọ́ǹsì lórí àwọn ọmọ Yíbò ó bá gbé sórí á máa kiri ẹ rí ó sì ń bọ̀ ńbẹ̀. À ń fi àsìkò yìí rọ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ bíbí ọmọ Yorùbá tẹ́ jẹ́ ọmọlúwàbí tẹ́ jẹ́ ọmọ kóòtù òjíire tí ẹ jẹ́ ọmọ Yorùbá àtàtà wípé kí ẹ dábọ̀ kẹ́ ẹ dákun kí ẹ yéé fẹ́ àwọn ọmọ àjèjì mọ́ especially ọmọ Yíbò nílẹ̀ Yorùbá. Àwọn people yìí wọ́n ní mission ní orí wa wọn ò fẹ́ràn wa èmi ò dẹ̀ lè sálọ fún ẹni tí ò bá fẹ́ràn èmi mo lérò wípé bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kó rí fún gbogbo ìran Yorùbá ẹ má jẹ́ ká sálọ fẹ́ni tí ò bá fẹ́ràn wa kì í ṣe nǹkan tí à ń gbé pamọ́ ni àwọn people yìí ò fẹ́ràn wa ó ṣú ọ̀pá gbogbo wa pátá la mọ̀ ẹni tí ó bá lóun ò mọ̀ ó ń pretend ni so ẹni tí ò bá fẹ́ràn wa ẹ má jẹ́ á sálọ fún un ẹ má jẹ́ káwa náà ká fẹ́ràn ẹ̀ bí ó ṣe yẹ kí ilé ayé ó máa rí nìyí àwọn pípù yìí wọ́n ń ṣe tánàdí fún wa wọ́n dẹ̀ ń fa ìfàsẹ́yìn gan gidi fún wa wọn ò jẹ́ kí a sún síwájú tẹ́ bá tún wò gan sìn ẹ wo owó ilé ẹ wo iye tí à ń gbalé nílẹ̀ Yorùbá ṣé iye tí ó yẹ ká máa gbalé nìyẹn ẹ wo ọ̀wọ́n gógó oúnjẹ torí wípé àwọn pípù yìí ti pọ̀ jù láàrin wa ni kì í ṣe pé àwọn oúnjẹ tá à ń dá kò tó wá jẹ oko oúnjẹ tá à ń dá ó tó gbogbo Yorùbá jẹ nílẹ̀ Yorùbá ṣùgbọ́n torí páwọn àjèjì àwọn ọmọ Yíbò yìí half of population wọn tí population wọn bá jẹ́ 20 million 10 million lásán ló wà nílẹ̀ Yorùbá half ẹ̀ ló wà nílẹ̀ Yorùbá bèlèǹtà ṣe wípé population àwọn Yíbò gan lọ bóyá bíi 30 or 40 million so 20 million Igbos ló ń gbé láàrin wa nílẹ̀ Yorùbá ẹ wá ní kí nǹkan má wọ́n gógó a dẹ̀ fi àsìkò yìí rọ ẹ̀yin tí ẹ jẹ́ olórí wa governors ni ẹ̀yin lọ́balọ́ba ni ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe iṣẹ́ lórí ẹ bá wa ṣàpérò lórí ẹ̀ bí ẹ ṣe máa reduce excesses àwọn ọmọ Yíbò nílẹ̀ Yorùbá wọ́n ń pa wá lára gan gidi wọ́n ń pa wá lára gan gidi ẹ ṣé kí á tó máa lọ mo fẹ́ fi àsìkò yìí fi àwọn fídíò kan hàn wá wípé lára nǹkan tí ó ń ba ilẹ̀ Yorùbá jẹ́ ara wọn ni fídíò tí mo fẹ́ fi hàn wá yìí
ẹ jẹ́ kí a wo fídíò méjèèjì yẹn kí a sáré sọ̀rọ̀ lórí ẹ̀ kí a tó máa lọ. Jobs are concerned, their boys are the best clan from this part of the world. But sadly, we don't speak the Ijaw language as we do. But my father speaks Ijaw, and then my mom also speaks Ijaw, but we don't because we have been polluted by Yoruba. To my left, yeah, but, I'm very original on the inside. That's right. Yes. By my left is Dr. Rabiu Rufai, who is the vice presidential candidate of our power. I was opposed to Yaradua when they didn't want to hand over power to Jonathan because he was from the Niger Delta. But when Jonathan started stealing, I was opposed to Jonathan, even though I am an Ijaw person. Most people don't know this. À ń fi àsìkò yìí sọ fún ẹ̀yin ọmọ Yorùbá wípé Sowore à ń notice ẹ̀ a dẹ̀ ń follow gbogbo trend ẹ̀ à ń follow ẹ̀ up gan gidi ní ẹgbẹ́ àjùmọ̀ṣe a dẹ̀ mọ nǹkan tó ń gbìyànjú láti ṣe. Sowore ò kì í ṣe ọmọ Yorùbá o. Sowore kì í ṣe ọmọ Yorùbá o. Ẹ má torí wípé èèyàn wá láti Ondo State. Ọmọ Ìjọ ni and he is very proud of Ìjọ nation. Òun ló fà á tí a fi play video yìí sí yín ní etí. A rí gbogbo àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tó ń ṣe tó fẹ́ máa lo àwa ọmọ Yorùbá torí political kíní ẹ̀. Ambition ẹ̀ political ambition. Thank you for the English, sir. So à ń follow ẹ̀ gan gidi. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ má fall sí victim. Bọ̀bọ́ yóò kì í ṣe ọmọ Yorùbá. Ara nǹkan tí à ń sọ nìyẹn. Ìgbà tí ẹ bá fún àwa Yorùbá ní free education, ẹ fún àwọn ọmọ àjèjì náà ní free education. Yóò wá di ọ̀la tán. Wọ́n wá tún fẹ́ wá jẹ gàba lé àwa tá a jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá táwa ò níbòmíì tá a lè sá sí. Wọ́n tún wá fẹ́ jẹ gàba lé wa lórí. Bàbá ẹ bá wa sáré sọ one or two things lórí ọ̀rọ̀ yìí kí á tó máa dágbére. Callers kan tẹ̀ ń pè wá ni so àwa ń rò pé ṣé ẹnìkan ń pè wá. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí wọ́n ti wọlé o ẹ jẹ́ ká hello ẹ kálẹ́ o ẹ kálẹ́ o ẹ jẹ́ bá wa brief o ibo lẹ ti pè wá kí lórúkọ yín o. Ẹ kálẹ́ o ìlú Èkó la ti ń pè ọ́ Olúwadéyì lèmi lórúkọ. Ẹ jẹ́ bá wa sáré dá ṣètò. Yes, mo kí bàbá wa Ààrẹ, mo dẹ̀ kí bàbá Ọ̀rúnmìlà àti gbogbo àwọn tó ti sọ̀rọ̀ sórí ètò látàárọ̀. Ẹ ṣé púpọ̀. Inú mi dùn gidigidi gan pẹ̀lú gbogbo ibi tí ẹ tàn mọ́lẹ̀ sí ní àṣálẹ́. Gbogbo àwọn nǹkan tó ń ṣe ilẹ̀ Yorùbá yìí kò ń ṣe gbogbo ó jẹ́ nǹkan tó strange sáwọn political leaders wa. Tán bá ní kèmí sọ pé báwo ló ṣe jẹ́ ẹ mọ̀ nǹkan ti bàjẹ́ jìnnà. Ẹlòmíì ò kàn tẹ̀ kò mọ́ra ẹ̀ ní ẹ̀yà Yorùbá gan mọ́. Kò lè fẹ́ sọ̀rọ̀ collectively á sọ pé Nigeria. Ẹ máa understand the multiple effect nǹkan tí unitary system yẹn tó ti dálẹ̀. Ní pàápàá jùlọ tá bá ní ká wo gbogbo kìíní kò sígbà tá à ní máa padà sí memory lane. Tá bá wo bàbá Awólọ́wọ̀ náà ti rí sọ́pà Zik tipẹ́tipẹ́ pé ní ṣùgbọ́n bàbá náà kò tún fẹ́ gbàgbọ́ but èmi sì sọ fún bàbá òfin gbogbo alátẹ̀lé iṣẹ́ Zik yẹn ó máa níbì kan tó ti ríwé kan gbá pàdé ní Amẹ́ríkà torí bẹ́ẹ̀ ló ti lọ kàwé kó tó di pé ó wá sí Nàìjíríà ní early 1930s tó di pé ó wá sí Nàìjíríà but around 20s yẹn tó wà l'Amẹ́ríkà yẹn ẹ bá wo gbogbo nǹkan tó kó papọ̀ tó wà ní ìkáwọ́ ẹ̀. Ṣé mo wà lórí ètò ṣe ń gbọ́ mi? À ń gbọ́ yín. All right, sir. All right.
mo kàn tẹ̀ fẹ́ confirm bóyá network issue pẹ̀lú wà. yín pẹ̀lú yín Tẹ́ bá wo gbogbo ẹ̀, ẹ ṣé sà, ẹ ṣé sà. Tẹ́ bá wo gbogbo ẹ̀ dáadáa, ẹ rí i pé same pattern tí àwọn tá à ń pè ní Israeli dẹ̀ní, tá à ń pè ní Jew, but most of our people ṣe àwọn pé religion kìíní ẹ̀ ò ti kó wa lọ́pọ̀lọpọ̀ dí ọ̀pọ̀lọpọ̀. Even ẹlòmíì gan máa believe pé ibẹ̀ ni ayé máa parí sí, so gbogbo wa ibẹ̀ láti máa pàdé Jésù, gbogbo all those stuff. But pattern kan ló wà ń bẹ̀ tí àwọn èèyàn tán sọ Jésù. Ṣé rí àwọn Jewish tó ń pè wọ́n ní Zionist, wọ́n fọ́n káàkiri bí iná wẹ́dà ni. Same pattern yẹn náà ni àwọn Ìgbò náà ń lò nínú Nàìjíríà. Same pattern yìí wọ́n máa spread káàkiri everywhere. Àkílódé ń ṣe, wọ́n máa ń pe kíni ideology ẹ̀ ní settler colonization. Settler colonization ẹ̀ ló ṣì reflect. Ṣé rí àwọn ìjọ, mi ò ní anything against wọn, ṣùgbọ́n mo mọ̀ pé táàyè bá gbà wọ́n dáadáa, wọ́n sì máa ṣe oníṣùtà débi pé àwa gan máa kábàámọ̀ ṣùgbọ́n ìran Yorùbá lè bá kábàámọ̀. Ìdí ni pé àwọn tó tẹ̀lé yẹn tó nǹkan tó ń kọlu Yorùbá yìí kò sí ẹ̀yà, mo tún sọ, kò sí ẹ̀yà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tó lè ṣẹlẹ̀ sí tó ti ní parun. Á ti parun tipẹ́tipẹ́. All front ló ń kọjú ogun sí ilẹ̀ Yorùbá yìí. Ìyẹn nìkan yẹ kẹ́ àwọn ọba aládé wọ̀nyí tá a pè ní ọba lọ́ba wa ń jókòó kán ronú ara wọn. Ṣùgbọ́n àwọn torí ọmọ àlè náà pọ̀ ńbẹ̀. Mo sọ́rí láti sọ̀rọ̀ bí mo ṣe sọ yìí. Because bàbá ní ká kò ń ṣe pé mò ń digress lórí àwọn nǹkan tí Ìgbò ti ń ṣe. Mi ò digress kúrò ńbẹ̀ rárá. Ṣùgbọ́n àwọn ń wò ó pé báwo náà ṣe lè ṣe àwọn nǹkan. Ṣé rí nǹkan tí àwọn Jews yẹn ṣe yẹn, àwọn Zionist yẹn tó ń ṣe ní ilẹ̀ Palestine. Tó jẹ́ North East Africa tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. North East Africa ní gbogbo àwọn ẹbẹ̀ yẹn. Bọ̀ àwọn tó yé ni òye pé ilẹ̀ Africa náà ní gbogbo àwọn ẹbẹ̀ yẹn. Ibẹ̀ yẹn ilẹ̀ kékeré ṣá lórí gbà. Tọkàn tẹ̀ fún wọn pé kán máa sinmi, kán máa bí sí, kán máa rẹ̀ sí. Ìgbà tán di pé wọn lè control population yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ń kó àwọn ẹ̀yà wọn wá láti everywhere tán fọ́n bíi wẹ́dà. Nǹkan náà táwọn Ìgbò náà ṣe fún Alékòó ilé náà ni lójú èní tó mọ̀ ẹ́. Èkó ilé nìkan kan náà ti ń dà wá láàmú, kò ń ṣèkó ilé nìkan, gbogbo ilẹ̀ Yorùbá ni. Títí kò sí orí òkun tó wà nílẹ̀ Yorùbá lójú èní tó mọ̀ tó ní bá wọn Ìgbò ń bẹ̀. Kí ló wà nílẹ̀ wa tó yẹn? Ṣé rí meeting tó máa ń ṣe ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ táwa máa ń ṣe ó wà ń bẹ̀ yẹn? Mi ò sọ pé ó wà ń bẹ̀ bad o. Wà á bójútó. A máa ń pè nǹkan ní intelligence agency platform. Bẹ́ẹ̀ náà ṣe jẹ́ fún àwọn ẹgbẹ́. Ibẹ̀ náà ti máa ń mú outcome gbogbo nǹkan tó observe nílẹ̀ Yorùbá jáde. But àwọn meeting yẹn wọn ò ní lè ṣe collectively nílẹ̀ Yorùbá. Wọ́n tún ya ìgbà kan tí ó tọ̀, wọ́n á wá lọ ṣe meeting yẹn ní. Bí meeting eléyìí tán máa wá gbé kọlù wá ní 2024 báyìí, wọ́n á wà lé lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n á máa ṣe meeting yẹn lọ́wọ́lọ́wọ́. Àwa Yorùbá lélẹ̀ à ń wo firewall tá a fẹ́ fi wọnú 2024. Àwọn ń gbé nǹkan bí ìbò wá táwa ọ́fíìsì ojú sí báyìí sí ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Ibẹ̀ yẹn kọ́ gangan ni mo lọ. Ọ̀rọ̀ máa ṣùgbọ́n àbí kí náà pé play video láti ibẹ̀ gangan ni mo lọ. Ṣé rí fídíò tẹ́ play yìí bàbá mi? Àwọn Yorùbá kan sì máa jà yíyàn pé Yorùbá ní sẹ́ẹ̀, pé Yorùbá ní sẹ́ẹ̀. Fídíò kan lẹ play o. Fídíò méjì lẹ play yẹn lọ́tọ̀ọ̀tọ̀
ọ̀tọ̀ ló dẹ̀ ti ṣàlàyé fún wọn pé ìjọ ni ìjọ pọ́nbélé, bàbá àtìyẹ sáìdì kan bàbá sáìdì kan ìyá. Even recently gbé nǹkan kan jáde recently bóyá àwọn èèyàn wá fojú inú wo ibẹ̀ yẹn tó kọ gbogbo kinní yẹn ní Yorùbá lọ́jọ́ tó ṣe ìkómọ ẹ̀ pé pọ́n kan àti sílè bíi náà ń dá papọ̀ tó ń gbà àsowó ọmọ tuntun tó kọ́ ní èdè Yorùbá tó ní bàbá àwọn kọ òun fúnra náà ló gbé sórí afẹ́fẹ́. Ṣé ní nǹkan tó ṣe yẹn wọ́n máa ń pè ní reverse psychology. Àwọn Yorùbá wa tó ti ń píkì pé ìwọ yìí òun ṣe Yorùbá ṣe ń dá wọn padà pé Yorùbá lòun. Arúgbó ìjọ àpọ́í clan ló pera wọn níbẹ̀ yẹn. Àwọn àpọ́í ìjọ ni wọ́n wá síbẹ̀ yẹn, wọ́n wá sẹ́tù ńbẹ̀ ni. Sẹ́tù tán dẹ̀ wá sẹ́tù ńbẹ̀ yẹn òun ṣe pé bóyá. wọ́n wá pẹja ni o, wọ́n wá pẹja. Ẹja ló wá pa ń bẹ̀. Yorùbá bẹ̀ lélẹ́yìí òun ṣe fi ṣe rí liberalism wa táìmù tá à ń lò yẹn táìmù yẹn ó jẹ́ gbà tó jẹ́ pé wọ́n ti Berlin conference wọ́n ti ṣe rárá even 63 years before British government pé tán take over gbogbo Nàìjíríà lápapọ̀ kó tó di kí wọ́n amalgamate wà papọ̀ ní 1914 àwọn eléyìí tí wọ́n ti wà. Gbogbo àwọn lọ́balọ́ba wa ìjẹ́ àwọn gan mọ̀ pé orílẹ̀-èdè ní ilẹ̀ Yorùbá alákòópapọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí kó tó di pé ògiri wa la ẹnu táwa jẹ́ gbà kó. Ogun 16 years yẹn ara multiple effect ẹ̀ ó wọ̀n lára wa. Ogun Kírìjì. Ibi tó dẹ̀ fi bẹ́ẹ̀ ni ibi tó fi wọ̀n lára wa ni pé àwọn ẹ̀yà kọ̀ọ̀kan ti wà wọ́n dàbí ọgbọ́n ni ṣé o pé àwọn ẹ̀yà kan wà láwa tó ní ká tó máa fira wa ṣẹrú. Ọ̀rọ̀ yìí kò ń ṣe nǹkan tó yẹ kí n sọ ní program bẹ́lẹ̀ kò dẹ̀ ṣe mo fẹ́ dájà lẹ̀ irọ́ kò ń ṣèjà lórí ọ̀rọ̀ intermarriages yìí náà ló dá wàhálà náà lẹ̀. Àwọn tiwa tó ti lọ ń bá Òkè Ọya ṣe àwọn tòkè Ọya yẹn tí n bá ní kí n sọ specifically I'm talking about Fúlàní àwọn Fúlàní gangan. So ẹ̀jẹ̀ Fúlàní yẹn ló ti wà lára wọ́n wá wà nípò ọba. Bẹ́ẹ̀ náà ni òde òní yìí tá a wà yìí àwọn náà ló wá jẹ́ olórí ajogun nílẹ̀ Yorùbá. Wọ́n kàn tẹ̀ ti ṣe olórí wa gan rí mi ò ní dárúkọ ẹ̀ ṣùgbọ́n ó wà ní Ọ̀tà bẹ́ẹ̀. àti mọ̀ yẹn ọmọ Yíbò àti mọ̀ yẹn tó wà lọ́tà ọmọ Yíbò nìyẹn àti mọ̀ yẹn. Bẹ́ẹ̀ so ọmọ àlè inú ilé yẹn ti dàgbà sìn òun náà ṣe wò ó pé kí la lè ṣe ilé á ní òun Christian ilé á ní òun Muslim òun ilé òun gbogbo ẹ̀ àwọn kìíní distraction ní gbogbo ẹ̀ ẹ jẹ́ ká bójú tó kìíní straight and direct. Ibi tó bá dé straight and direct ni pé intermarriages tá a ṣòro rẹ fẹ́ ọmọ Yorùbá náà ló fẹ́. Àwọn fámìlì Ṣòwòrẹ́ yẹn in and out wọn bóyá bàbá ni ìyá ni ìjọ làwọn méjèèjì. Ìyá Akérèdọ́lù same place yẹn same clan pẹ̀lú Ṣòwòrẹ́ náà ni. Ẹ wá wo Ṣòwòrẹ́ ó ń gbé l'Ábùjá ó wá ń pẹnu sí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ó ń sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ l'Ékìtì ó ń sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ l'Óǹdó ó ń sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ ó ń sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ l'Èkó. Àwọn Yorùbá yùtù àlè kó mọ lẹ́nu pé ṣé tí ẹ ti bàjẹ́ ni ṣé ojú orí ẹ ti yí ni kí ló ṣe é òun ṣe máa lọ ṣé ẹ ti rí kó àdírẹ́sì gọ́ọ̀mẹ̀ntì tó wà ní Ìjọrí tó wà ní Bayelsa ṣé ẹ rí kó àdírẹ́sì wọn rí. Ó ti mọ̀.
ó ti mọ̀ pórí Yorùbá ò pé ló fà á ẹ má bínú ó ti mọ̀ pórí Yorùbá ó ti mọ̀. ẹ ó ti mọ̀. ó ti mọ̀ ó mọ̀ pórí wọn ò pé ó ti mọ̀ ó mọ̀ pórí wọn ò pé ó mọ̀. ṣé wọ́n rí ẹnìkan wà kan wà ń sìn ọmọ wa yẹn ó ń projẹ́tì nǹkan kan liberation náà ni in terms of spirituality aspect ọmọ wa yẹn ń jẹ́ àní ọlọ́run ṣé rí ọmọ wa yìí mo kì í lẹ́yìn nígbà ní mẹ́wàá ní 2 million times ó ń ṣiṣẹ́ yẹn dáadáa pọ̀ tó ẹ̀ da orí ọmọ yẹn ó dẹ̀ fẹ́ lo platform ọmọ yẹn. ọmọ ta ni ọlọ́run yẹn ò mọ̀ ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn fúlàní bó ṣe wà fúlàní fashion méjì ni wọ́n fashion méjì àwọn kan á dẹ̀ díẹ̀ àwọn kan máa ń gbé gbóná all the time ni àwọn tó dẹ̀ díẹ̀ yẹn ní Sowore bá ṣe àwọn tó ń gbé gbóná all the time yẹn ní Tani Ọlọ́run fojú sí pé ó ń ta ọfà wọlé tán ń pèrè àwọn ọlọ́mọ alímì tán ń pèrè àwọn ológun Ìlọrin tán ń ṣe wèrè ní Ìlọrin bẹ́ẹ̀. Tá a sọ pé àwọn from house of alímì. nílẹ̀ Yorùbá. èèyàn tó ṣe rí àwọn youth wa wọ́n lack sense of history and sense of self-preservation tó wà sí yẹn wá ń bí àjẹwà lóòótọ́ mo lè ṣẹ̀yìn mo lè ṣe atọ́kùn náà ṣùgbọ́n nǹkan kan á ṣì wà ń bẹ̀ tá a fi wò ó pé wọn wá ní conclude pé báwọn Yorùbá ṣe ń ṣe nìyẹn bí Yorùbá ṣe ń ṣe nìyẹn inú òun ṣe bẹ́ẹ̀ la ṣe ń ṣe òun ṣe bẹ́ẹ̀ la ṣe ń ṣe nǹkan máa ń súnyàn tó máa ń jẹ́ káwọn ọ̀rọ̀ yẹn àwọn ọ̀rọ̀ tí mo sọ wọ́n yẹn pé bẹ́ẹ̀ ni Yorùbá ṣe ń ṣe yẹn oníwèé tí kò dáa ẹ má máa jẹ́ ká sọ síra kò dáa ó ń já wa kulẹ̀ láàrin ara wa lọ ká má sọ ti àjòjì nǹkan tí àjèjì dẹ̀ fẹ́ nìyẹn tó fẹ́ ká máa sọ. mo lè ṣe é ní sùtá láì dá bọ́ tó bá fi òye inú gbé tó bá fi fà mí mọ́ra pé àdúgbò mi báwo ló ṣe bẹ́ẹ̀ náà ó dẹ̀ disappoint mi o níwọ̀ tí mo fojú tọ́ tí mo fi kíní ọ̀rọ̀ yẹn màá lọ túrò á padà wá màá wá túbà pé ẹ má bí inú nǹkan báyìí ó bù jó mi lọ́wọ́ ni ẹ máa wá tọrọ àforíjì túbà ò kì í ṣèdè Yorùbá màá wá tọrọ àforíjì. màá wá tọrọ àforíjì ẹ ṣé bàbá mi ẹ má bínú àgbà wọn ti kó bá wa gan jìnnàjìnnà bí kí n fẹ́ sọ pé Ọlọ́run wà níwà láì ṣùṣe bí kí n fẹ́ sọ pé Friday kí n sọ pé ọjọ́ Jímọ̀ oríṣiríṣi ọ̀nà bẹ́ẹ̀ yẹn ọjà ń kọlù wá èdè ẹnu wa wọ́n fẹ́ bà gbogbo nǹkan tó bọ́jà ti jẹ́ ti Yorùbá wọ́n fẹ́ bà gbogbo ẹ̀jẹ̀ látòkè délẹ̀. àṣírí wọn ti tú ẹ ṣé gan kọ́là ẹ ṣé gan àdúpẹ́. àdúpẹ́. ẹ jẹ́ kí a máa dágbére ilé àárí ọjọ́ músolókùn oníyan ẹ ṣé ọlọ́bẹ̀ ẹ ṣé ẹ̀yin tí ẹ bá wa fìfẹ́ jẹ náà gbogbo yín pátá ni a kí a máa lọ àní lọ lékú lọ́wọ́ o àní lọ lárùn lọ́wọ́ àwa lá máa wá ẹ̀yin náà ni á dẹ̀ máa bá ọdún tí ó bá wa láyé ọdún yìí yóò bá wa láyé yóò bá wa láyè á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún mìíràn láyé àti láàyè ní ìlera ara wa láṣẹ Ìdùmarè a tún máa fèyí ṣe lọ ní ti ọ̀sẹ̀ yìí tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ a tún mú àkọ̀tun ètò wá fún yín gbódúgbà á tún já lọ́sẹ̀ tó ń bọ̀ Akérédolú náà bàbá wa Akérédolú tí wọ́n jẹ́ bàbá Àmọ̀tẹ́kùn a tọrọ àforíjì fún wọn ní ọ̀nà kí Olódùmarè kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere
àní rí irú ẹ̀ mọ́ ní ilẹ̀ Yorùbá. Àṣẹ. Orúkọ mi ò yí padà, èmi ni Ààrẹ Babátúndé tí mo jẹ́ mánéjà fún ẹgbẹ́ àjùmọ̀ṣe. À ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ọmọ Òtù Òjìrè tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, ẹ kàn sí wa ní WhatsApp tí ẹ pè wọlé tàbí WhatsApp tí ẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yín. A dẹ̀ ní a understand wípé ẹ̀yin kan ti wà nílẹ̀ tí a ti pin yín down, so tí a fẹ́ ṣe interview fún kí ẹ tó darapọ̀ mọ́ wa. So ẹgbẹ́ àjùmọ̀ṣe jẹ́ ẹgbẹ́ kan tó jẹ́ wípé lọ́dọ̀ wa gbogbo wa pátá bákan náà ni a ṣe rí. Àjùmọ̀ṣe ni a pè wípé kí a jọ ṣe ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ká jọ ṣe kó yanrantí, kí a make Yorùbáland great again. Ààrẹ Babátúndé lorúkọ mi, a máa fi ìṣe lọ bàbá ìdágbére yín kí a máa lọlé. Ẹ ṣé púpọ̀ atọ́kùn. Orúkọ mi náà yí padà, Ọ̀rúnmìlà. Mo ṣe ní ìwúre fún gbogbo wa wípé bó ṣe kù dẹ̀dẹ̀ tó ṣe kù díẹ̀ báyìí kí a wọ inú ọdún tuntun tí í ṣe ọdún 2024. Ọdún náà á jẹ́ ọdún ìtura, ọdún ayọ̀, ọdún ìlera, owó, ọmọ àti ẹ̀mí gígùn la máa fi ṣe ọdún náà. So a ò ní ṣe nínú àìsàn, a ò ní ṣe nínú ìdààmú, wọn ò ní fi ẹgbá fún wa lóúnjẹ. Gbogbo ibi tó wà nínú ọdún 2023 á bá ọdún yìí lọ, kò ní bá wa wọ ọdún tuntun. Then fún gbogbo àwọn tí a ti ní orúkọ yín tí ẹ fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ àjùmọ̀ṣe gẹ́gẹ́ bí mánéjà ẹgbẹ́ àjùmọ̀ṣe bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, pé a máa ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Gbogbo yín láti orúkọ yín, a mọ̀ bí a ti fi orúkọ yín sí reserve. So a máa ṣe interview, a fi lè so 1 or 2 so kó tó di pé ẹ lè darapọ̀ mọ́ wa. A dẹ̀ fẹ́ kẹ́ ẹ fi afẹ́fẹ́ àkókò yìí sọ fún yín pé nínú ẹgbẹ́ àjùmọ̀ṣe gẹ́gẹ́ bí orúkọ yẹn, kò sí pé ẹnìkan o ò lè form opinion àbí àyà máa já èèyàn láti sọ̀rọ̀. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Orí ò ju orí ni. Kò sí pé ẹnìkan ju ẹnìkan lọ, ẹnìkan fi kíní kan a lè sọ̀rọ̀. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Equal ni. So ẹ free láti darapọ̀ mọ́ wa. Tẹ́ bá ti jẹ́ ojúlówó ọmọ Yorùbá, tẹ́ jẹ́ ojúlówó, tí bàbá yín àti ìyá yín tó jẹ́ Yorùbá, tàbí tí kan nínú wọn bóyá ìyá ni àbí bàbá ni tó jẹ́ tí kìí ṣe Yorùbá ṣùgbọ́n tí ó wá láti ìta, bóyá ọmọ Ghana ni, ọmọ Brazil ni, ọmọ Sweden ni, ọmọ England ni, ọmọ Switzerland ni, ọmọ Egypt ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kò gbọdọ̀ wá láti inú Nàìjíríà. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé púpọ̀. A tún máa ríra ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀. Ó dìgbà.